ohun tó gbé wa wá tèwe tàgbà iṣẹ́ Olúwa wa Allahu Ta'ala ohun tó gbé wa wá tàfi débi ohun tó gbé wa wá tèwe tàgbà iṣẹ́ Olúwa wa Allahu Ta'ala iṣẹ́ Ẹlẹ́dàá wa Allahu Ta'ala iṣẹ́ Allahu yìí o Allahu Ta'ala Allahu tí a ní lọ́lọ́hun ṣẹ́ yes lọ́lọ́hun ṣẹ́ Allahu táwa ní lọ́lọ́hun ṣẹ́ Allahu tèmi ní lọ́lọ́hun ṣẹ́ Allahu tẹ́yìn ní lọ́lọ́hun ṣẹ́ Muhammad tí a ní l'Ànábì wa Kùránì tí a ní ìwé òdodo ohun tó gbé wa wá tàbí débi ohun tó gbé wa wá tèwe tàgbà iṣẹ́ Olúwa wa Allahu Ta'ala iṣẹ́ Ẹlẹ́dàá wa Allahu Ta'ala iṣẹ́ Allahu yìí o Allahu Ta'ala àwọn kan ń parọ́ fáráyé yes fáráyé àwọn kan ń purọ́ fáráyé àwọn kan ń ṣèké bàlá ìmọ̀ rìsálà akéde abẹ́sọ̀dọ̀dọ̀ ohun tó gbé wa wá tàbí débi ohun tó gbé wa wá tèwe tàgbà iṣẹ́ Olúwa wa Allahu Ta'ala iṣẹ́ Ẹlẹ́dàá wa Allahu Ta'ala iṣẹ́ Allahu yìí o Allahu Ta'ala òdodo ti dé kírọ́ pamọ́ òdodo wọlé kírọ́ pamọ́ òdodo wọlé kírọ́ parẹ́ òkùnkùn paradà ìmọ̀lẹ̀ dé rìsálà akéde abẹ́sọ̀dọ̀dọ̀ ohun tó gbé wa wá tàbí débi ohun tó gbé wa wá tèwe tàgbà iṣẹ́ Olúwa wa Allahu Ta'ala iṣẹ́ Ẹlẹ́dàá wa Allahu Ta'ala iṣẹ́ Allahu yìí o Allahu Ta'ala òdodo ló gbé ẹ̀jẹ̀ àjọsọ irọ́ ò máa pọ̀ nílé tèwe tàgbà ẹni Ọlọ́run fẹ́ máa lọ sódodo ohun tó gbé wa wá tàbí débi ohun tó gbé wa wá tèwe tàgbà iṣẹ́ Olúwa wa Allahu Ta'ala iṣẹ́ Ẹlẹ́dàá wa Allahu Ta'ala iṣẹ́ Allahu yìí o Allahu Ta'ala kété pèrò láti paná sí lámùtọ̀ ń tọ̀yé ṣáwọn ọ̀tá wa àwọn ti forget wáṣọ lékèlékèké dọ̀tí ilé ayé àwa kò ní dojú ilé ayé ẹ̀yin kò ní dojú ẹ̀sìn Ìsìlámù yìí o kò ní dojú wọn ò ní rò wá pa Allah wọn ò ní rò wá pa Allah àwọn alárùkà èèyàn wọn ò ní rò wá pa àmì kò ní gbà lórí wa láíláí kò ní gbà lórí wa kèròkèrò tọ̀tá lè gbà kó ní gbà lórí wa àmì nítorí ètò kálẹ̀jọ́ kan làwa ń ṣe Allah kálẹ̀jọ́ kan làwa ń ṣe Allah àwa kò wá tako ẹ̀sìn kálẹ̀jọ́ kan làwa ń ṣe Allah ọlọ́kan Allah bí mo sì ṣe sọ fún wa Allah káwọn Allah lọ́kan Allah bí Jésù ṣe sọ fún wa Allah káwọn Allah lọ́kan Allah bí Muhammad ṣe sọ fún wa Allah kájúkájú ẹsẹ̀ wá sí bẹ́sẹ̀ Ìsìlámù Allah ẹ̀sìn yóò kó wá kó Allah ìwà ni ó kó wá kó Allah ohunkóhun tá a lè dáká fi gbẹ́sìn yín ga Allah ipòkípò tá a lè wá ká fi gbẹ́sìn yín ga Allah ọpẹ́ tó sí Ọlọ́run Allah ọpẹ́ f'Olúwa Allah tó kà wá kẹ́rù ẹ̀ tó mọ̀nà èyí tọpẹ́ ọpẹ́ ni Allah sóríire Allah Allah Allah
Muhammadu Allah. Ṣoríire Allah, Allahu Allah. Ṣoríire Allah, dáwà yẹn Allah, òun ni lógo wa Allah. Ṣoríire Allah, ẹ má gbàgbé Allah, wípé dáwà yẹn Allah, òun gan lọ tẹ́tí Allah. Ṣoríire Allah, Allahu Allah. Ṣoríire Allah, Allahu Allah. Ṣoríire Allah, Allahu Allah. Ṣoríire Allah, Ọlọ́run tó fi wá mọ̀nà kò ní ṣe wá lọ́nà àmín. mi sàátìhì ẹni Ọlọ́run bá fún ló kò fi fÓlúwa. Assalamu alaikum. Ìjọ RISALATUL HAQ Society International ló fi àsìkò yìí ké sí gbogbo mùsùlùmí òdodo olójú àánú ọlọ́rẹ̀ láti dá sí iṣẹ́ dáwà yìí RISALATUL HAQ DAWAH project, èyí tí wọ́n gbé kalẹ̀ láti kọ́ ilé ẹ̀kọ́ ìgbàlódé ti ẹ̀sìn Islam àti ti ẹ̀kọ́ Western education. Kódà boarding tún wà ń bẹ̀ àti day eléyìí tí yóò gbé ẹ̀sìn Islam lárugẹ. Bákan náà RISALATUL HAQ DAWAH project yìí yóò tún ní ilé ìwòsàn tí wọn yóò ti máa tọ́jú àwọn ènìyàn bí Ọlọ́run ti ṣe tó àti sunna nabi Muhammad tó bá wá rí bẹ́ẹ̀. ayyuhal ikhwanu fillah, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn, iṣẹ́ dáwà rẹ o, iṣẹ́ Ọlọ́run rẹ. ẹ jẹ́ àjùmọ̀ ṣe 200 million naira project ni for a start láti fi bẹ̀rẹ̀ náà. eléyìí tó máa jẹ́ ti ìgbàlódé tí ó sì jẹ́ gbajúgbajà. ẹ jẹ́ agbárùkù ti RISALATUL HAQ DAWAH Society International láti bá a kọ́ hospital àti ilé ẹ̀kọ́ ìgbàlódé ẹ̀sìn Islam àti ti Western education náà. Wema Bank PLC tẹ́ máa sanwó sí rẹ̀ o 02238649937 02238649937. RISALATUL HAQ DAWAH Society International ní orúkọ tó wà níbẹ̀. Wema Bank ni o, kọ́lọ́ọ̀bà aláàkógbà ní ìbáàdà fún wa. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ ẹ pè 0802800999 0802800999. Aliwajudu Travels and Tours International Nigeria Limited. Níjọ́la ó máa lọ, níjọ́la ó máa lọ, níjọ́la ó máa lọ, níjọ́la ó máa lọ, àràfà lálọ́bọ̀, níjọ́la ó máa lọ. إذا أردت أن تحج بيت الله تيابا فيش حجي دودو تاسي فيش شالا شقي فسافروا مع المخلصين المنصفين أجابا ولودو دوينيا كباوني نياجو كيشي وابالي ديكوكي كباري شوا شقي ويفوك بالي إيروا وطالي باري نياجوني الوجود Travels and Tours International Nigeria Limited اللي شالا البركة in conjunction with الله نور Travels and Tours Limited pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ láfi ṣe hajji wa láláì ní sí ìdààmú kankan wọ́n ṣe gbàlẹ̀ wọ́n ṣe fọkàn tán wọn kì í dá àwọn èrò wọn sí dàmúdàmú àwọn eléyìí máa ń ṣàmójútó àwọn èrò wọn ní bó ṣe tọ́ bó ṣe yẹ with facilities provided pẹ̀lú àwọn èròjà nǹkan tá a ti pèsè kalẹ̀ fún wọn expert mentors gẹ́gẹ́ bí àwọn ọ̀jọ̀gbọ́n àwọn tí wọ́n kájú ẹ̀ nínú àwọn olùdarí ẹni and 5-star hotel àti àwọn hòtẹ́ẹ̀lì tó yáàyè tó rẹwà oníràwọ̀ márùn and trained by experts àti àwọn tí wọ́n gbọ́nú gbọ́ lẹ́yìn àwọn ọ̀jọ̀gbọ́n àwọn onímọ̀ níbi ká darí ẹni níbi ètò hajj báwo la ó ṣe sọ báwo la ó ṣe gàràfà báwo la ó ṣe ṣe sàfà àti mọ́rúwà báwo la ó ṣe ṣe ziyara nẹ́bùwà Muhammad àti mọ́ṣáláṣí ànábì gbogbo àtàwọn tó jọ bẹ́ẹ̀ làwọn ọ̀jọ̀gbọ́n yìí yóò máa darí gbogbo wa pẹ̀lú ìfọkànbalẹ̀ láláì ní múnira dání ẹ kú iṣẹ́ takuntakun الوجود Travels and Tours International Nigeria Limited إذا كنت في حاجة مرسلة فأرسل حكيما ولا توصي bí yẹn bá fẹ́ rán ní iṣẹ́ ẹni tó kájú ẹ̀ tó so òun ni kò rán gẹ́gẹ́ bí الوجود Travels and Tours International Nigeria Limited ilé-iṣẹ́ tó dúró dédé tó fẹsẹ̀ múlẹ̀ tí wọ́n sì máa ń sọ òdodo ni ilé-iṣẹ́ tí ìjọba àpapọ̀ tí wọ́n bọ́ọ̀lù ni IATA accredited agent kò síbi tá a wà lágbàáyé tá a ti lè bá wọn lọ Amẹ́ríkà ni London ni Nàìjíríà ni gbogbo bíkíbi tá a bá wà láti lè kàn sí wọn fún àwa tá a wà ní United States of America ẹ jẹ́ á kàn sí the group CEO and chairman Barrister Ismail Adébọ̀wálé lórí àdírẹ́sì
number 816 Marcus Street, New York. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn ni +1646 7079 157 zip code 11233. Tó bá wá jẹ́ UK làwọn ni. Ẹ jẹ́ kàn sí Khalifa wa Suleiman pẹ̀lú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +447847774173. Tó bá wá jẹ́ àwọn tá à ń bẹ Nàìjíríà ni. Ẹ jẹ́ kàn sí Alhaja wa Fatima Olabisi Muhammad tí wọ́n jẹ́ managing directress ní ìlú Èkó. Àdírẹ́sì wọn ni number 124 Street Àjẹgúnlẹ̀ Olódì Àpápá, Lagos. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn ni 08082074109. A sì lè kàn sí Ustazjamiu Alaye Ise lórí àdírẹ́sì number 26 Alubarika Street Ìjẹ̀ṣà-Tẹ̀kú, Surulere, Lagos State. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn ni 08028000999. Aliwajo Travels and Tour International Nigeria Limited. Àwọn ni wọ́n lè ṣe, àwọn lálẹ́ bá lọ tọ́ka wọn ó balẹ̀ o. Ẹ jẹ́ tara ṣàṣàká kà sí wọn láti bá wọn lọ hajj èyí tí bọ̀ wáyé. Ìdánwò ní tọ́nà wọn wà o. Àràfà alálọ́bọ̀ lọ́wọ́ ṣe é. Máa ṣẹlẹ̀. níjọ́ la ó. Adama Ali Lori Adama. Adama Ali Lori Adama Ali Lori. Adama Ali Lori Adama Ali Lori. Adama Ali Lori. Adama Ali Lori. Adama Ali Lori. Mo bẹ̀ Olúwa jọ̀wọ́ lọ́la, mo tẹ́wọ́ mi méjèèjì sí ẹ níwájú. Kódà bí mo bá bẹ̀gbẹ̀rún àwọn ọmọ irúṣẹ́ wọn Ádámà ṣáni kí wọ́n jẹ́, má ṣe fún mi lọ́mọ gbàjẹ́ rí mú mi. Adama Ali Lori. Adama Ali Lori. Ohun tó wẹ́ lẹ́nu ẹ̀ ló lè fẹnu sọ, ìwọ̀fà lẹ́nu ní Yorùbá máa ń wí. Bọ́wú ẹ̀ ó pé tọ́gì ṣàlọ́ fẹ́ bí ọmọ bí Ádámà lọ́wọ́ mi bí ọmọ tó máa gbogbo sí lámú mi ga ní. Adama Shaitan rajim. Bismillahirrahmanirrahim. Alhamdulillahi rabbil alamin. Ar-Rahmanir-Rahim maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin. Amin. Mo kí ọ̀rẹ́ kìrì àgbáńláyé tí a ti ń wò mí ní àṣálẹ́ yìí. Mo kí ẹ̀yin tẹ́ jẹ́ free thinkers. Mo kí ẹ̀yin tẹ́ jẹ́ Christian. Mo dẹ̀ kẹ́yìn oníṣẹ̀ṣe pé kí àlàáfíà Ọlọ́run kó máa bá ogbó agbé. Mo á kàtà yóò sì kàkiri àgbáńláyé. Mo kí wa pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ká tó bẹ̀rẹ̀, mo fẹ́ play orin kan fún wa tí ìyárọ́fà fi kí Sheikh Adam Abdullahi lórí ọ̀nà máa fọ̀rún kí bàbá tìrọ̀dún àlà máa ṣe ń sìn ká fi orin yẹn wọlé sínú àdúrà yẹn similar.
Ádámọ̀ ni o. Àlẹ́ àlórí tó sọ mímọ́ di irúgbìn. Tani ó jẹ sọ lára mímọ́ Ádámọ̀. Abiti. Ádámọ̀ ní pápín ìmọ̀ kéwù yọyọ. Gbajúgbajà ló ní mímọ́ Ádámọ̀. Gbajúgbajà. Àgbọ̀ o, ẹ fún alọ́dí o. Ajá mi sura, a máa continue later. Ẹ jẹ́ kó yanjú ilé iná. Now mo ní bàbá Sheikh Adam Abdullahi lórí rọ̀yé mọ̀ọ́lá ọ̀tá lọ́wọ́ fọ̀rún kẹ́ bàbá. Àmín. Bá a ṣe kú ní ìsinmi fún wọn. Àmín. Iwájú ọmọ àṣà yóò máa dá lọ bẹ́ẹ̀. Àmín. Ẹ̀yin ọmọ àjọ bàjẹ́ láéláé. Àmín. Kí náà tó kẹ́ ló bá. Kúlọ̀ àkọ́ fún bàbá. Bismillahir rahmanir rahim. Qul huwallahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bákan bá Sheikh àwọn ìyàlẹ́ àdàbí. Radiyallahu anhu. Bala mọ́ni kan wàlá lọ sẹ́. Radiyallahu anhu. Bala gbají. Radiyallahu anhu. Sheikh bàbá wa Muhammad Saidi Orílé Radiyallahu anhu. Ọláwùnmí. Radiyallahu anhu. Bàbá kí n rí ìwò. Radiyallahu anhu. Adébọ̀wálé. Radiyallahu anhu. Bàbá tèmi náà. Radiyallahu anhu. Tí bàbá máa pé 10 years àwọn jẹ́ láì ní May 27. Radiyallahu anhu. Ló bá fọ̀rún kẹ́ wọn. Àmín. Àtàlájà Tọ́yìbá. Radiyallahu anha. Bismillahir rahmanir rahim. Qul huwallahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Now bákan náà ọmọ àgbẹ̀ tẹ́yìn ṣe wà. Dawamallahu hayatahu. Bàbá Sheikh Alaye Habibullah Abdullahi lórí. Dawamallahu hayatahu. Ọlọ́mọ àṣẹlá fún bàbá. Àmín. Àlàáfíà tó pé bá jogún ẹ̀ fún wọn. Àmín. Lílàáfì. Bismillahir rahmanir rahim. Lilafi Quraysh ilafihim rihlata Ẹ bá yọ ọ́ dí òkú òǹbí o. wa bazal bayt alladhi yatama min ju'in wa amana min khawf. Now gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń bá bọ̀ ń jẹjọ nípa irọ́ tí Rev Femi Oguntona pa fáyé ẹ̀rẹ́ rí pé àṣírí padà tú ká tó kórè ètò ní last week yẹn náà. Mo ní gbogbo Christian wọn è ka Bible wọn bí àwọn ọmọ ìyá wa alùsùnà wa jama bó wọn ṣe ń ka Quran àwọn máa ń sọ pé no mo bá sọ pé whereas bàbá sọ pé ọgbọ́n ló ń tẹ̀lé jù bẹ́ẹ̀ lọ àwọn Christian yìí náà wọ́n àwọn ṣe ń bọ̀ tí máa ṣe inshallah by next week ṣáàdùn àmà ń bá òkú ṣá ní program dáyé lórí gbogbo fìdá pẹ̀lú àwọn ṣe máa ń bá òkú ṣá màá mú yẹn next week pẹ̀lú ògùn Ọlọ́run
now lábẹ́ bẹ́ẹ̀ tó ní ẹ̀sùn náà máa sọ nípa ọ̀rọ̀ bí àyè ṣe di ogun pé ìdí abó edogun tó yẹ pé kọ́mọ́ máa ò lè lọ àjìmọ́ lọ́wọ́ yìí láti máa ń gbé àjì ní 8 million 7.5 kò dẹ́ ń ṣe yàrá tó ń gbé o ẹjọ́ federal government ní o ọ̀rọ̀ ń bọ̀ lórí ẹ̀ now ìta bá lọ tá à ń bá bọ̀ ní àlàyé lórí iṣẹ́ apostolic iṣẹ́ àwọn apostolic tá à ń bá bọ̀ wọ́n ṣàlàyé ọ̀rọ̀ self-acclaimed apostle Paul ibi tá a bọ̀rọ̀ èdè ń jẹjọ àbí ń jẹjẹ a ti compare at chapter 9 at chapter 9 láti verse 1 to mita kade a lè ti máa 22 à ń wo story yẹn lọ ní jẹjẹ ẹgbẹ́ story yẹn iṣẹ́ apostoliki Lúùkù ló kọ bọ̀dá Lúùkù. Lúùkù tó dẹ̀ kọ́ rèé kò rí Jésù rí kò bá Jésù ló gbà so púpọ̀ àkáùntì ẹ̀ inú àǹtí yẹn púpọ̀ ẹ̀dá lórí ọ̀rọ̀ Pọ́ọ̀lù ni púpọ̀ ẹ̀ ọ̀rọ̀ Pọ́ọ̀lù fi sọ ìmọ̀ ń bèrè pé tí ò bá sí Lúùkù gbogbo àwọn sí yẹn báwo ló ṣe gẹ́ẹ̀tì account orílẹ̀ èdè ṣe revelation mi ò tí ì rí Christian náà láyé kó dàbí rí Rev Oguntona àwọn náà ò jẹ́ sọ pé revelation ni we have to apostle story ni ẹni tó wá gba story yẹn accurately ni wàá yéèyàn bọ́n tá a gbọ́ ni pé Lúùkù ló kọ which means kámádà aláàmú Lúùkù ló gba àkáǹtì yẹn wá mo rò pé ẹgbọ́n mi yé ṣé wọ́n ní bí ó ti wá yé àwọn èèyàn wá rèé o la ilaha illallah mo sọ̀rọ̀ fún alánà mo ní àwọn èèyàn mọ ihun tí Pọ́ọ̀lù tó ṣe Pọ́ọ̀lù ṣe lákáǹtì méjì yẹn a máa ń sọ pé ó takora wọn kó takora wọn o ìṣọ́kì kó takora wọn Pọ́ọ̀lù parọ́ ni ó lo fọmúlà dọ́ọ̀jì ẹ̀ láti fi escape ikú kò fẹ́ kú lọ́wọ́ àwọn tó fẹ́ pa ẹ̀tọ́ agbáṣírí mi lálẹ́ yìí alẹ́ kí n ka Bible mi ò ní sọ̀rọ̀ kọjá ìwé apostoli tanka ẹ̀yin mi ò ka John mi ò ka Matthew mi ò ka Mark mi ò ka Luke out of apostle ni tọ́pìkì wa a lè gbọ́dọ̀ kúrò ní orí ẹ̀ mo ọ̀tọ̀ Luke fún wa pé jẹ́ Dr. Paul and all that wọ́n yọ dé wọ́n plan ìgbà Paul reason tí Paul ṣe pa irọ́ inú Acts 22 láti verse 1 àtàkà lọ lálẹ́ yìí a wá wo Acts 23 ṣe pé story yẹn parí sí verse 30 takade a gbé Acts 23 ṣe rí mo fẹ́ jẹ́ ṣe ní tẹ́ẹ̀ mo máa ń sọ pé tẹ́ wá fẹ́ mọ àṣírí ọ̀rọ̀ pé wọ́n gbóhùn wọn ò gbóhùn ẹ lọ kà láti verse chapter 21 lẹ́ẹ̀tì gbé dé 22 ẹ̀ tún wá gbé dé 26 bí tá ṣírí yẹn parí sí nìyẹn 26 làṣírí yẹn parí sí no sórí ẹ̀ wọ 28 o ó wọ 28 but so 28 yẹn kò ní í ṣe pẹ̀lú inter-argue lé lórí even 27 kò ní í ṣe pẹ̀lú inter-argue lé lórí tí wọ́n ti fún ní ìdájọ́ partially ńgbà yẹn débi pé ìkan náà adé fẹ́ gbowó àbẹ̀tẹ́lẹ̀ lọ́wọ́ ẹ̀
ó fẹ́ gba bribe lọ́wọ́ Paul àṣírí wá tú wọ́n á change adájọ́ yẹn wọ́n á gbé Festus síbẹ̀ story yẹn pọ̀ gan o ẹ má jẹ́ fẹnu sọ ẹ gbọ́ direct láti inú Bíbélì Báṣà 23 láti verse 1. nígbà tí Paul sì tẹjú mọ́ ìgbìmọ̀. ṣé wọn pé lọ 22 yẹn ká verse 28 to 30 ká ìwọ̀n tí a ti bá story yẹn bọ̀ torí Kristo òkè ká Bible wọn ni o. Act 22 28 and 30 àbí. Act 22 28. from verse 28 to 30 Act 22 from verse 28. verse 28. olórí ogun sì dáhùn wípé owó púpọ̀ ni mo fi ra ọlá ìbílẹ̀ yìí. ẹni pé tó bí ọ̀rọ̀ yìí ìgbà tó ń na Paul wá sọ lédè Greek pé ọmọ ṣé ó dáa kó máa ná ọmọ ìlú yìí. olórí ogun sì dé ó sì bí wípé wọ́n ti mú already nínú àkáǹtà kan ní chapter 9 kí rán ilé tí Lúùkù ló ń kọ gbogbo ẹ̀ o Lúùkù ló rí Paul tó ṣẹlẹ̀ sí Paul lọ́nà ọwọ́ ò tí ì bá Paul ń gbà yẹn kò tí ì wá síbi ìgbẹ́jọ́ get ìgbẹ́jọ́ ẹ bẹ̀rẹ̀ láti Act 22 from verse 1 ni kó bá lè save ara ẹ̀ ló ṣe pa ni ò ṣe sọ story in tó sọ fún Lúùkù ní Act chapter 9 láti verse 1 yẹn pòròbóyé kì í ṣe contradiction Paul pa irọ́ ni ó kú láti fi escape ara ẹ̀ mo lè sọ fún ṣe tí o bá láìkì irọ́ tó bá parọ́ kan wàá fi mẹ́wàá bò tó bá pa mẹ́wàá wàá lo 100 ṣé kó wàá parọ́ kù ni wàá kí ni wàá parọ́ kù ni nítorí Paul gangan nìyẹn ó sọ fún yẹn wọ́n ti mú wọ́n ti wá ná ló fi give account pé wọ́n gbóhùn yẹn o ṣùgbọ́n wọ́n ò gbóhùn bọ́ rí ìmọ́lẹ̀ ìyẹn Rev Oguntona fi parọ́ fún wa wípé wọ́n understand Rev Oguntona kò ká story yẹn rí tó bá kárí náà ti yé wọn pópùrọ̀ ní Paul láàrin yẹn má lè fìdí ẹ̀ múlẹ̀ sí lálẹ́ yìí kò takora wọn Paul parọ́ ni tó lè account ọkọ̀ give indirect speech reported speech nìyẹn Lúùkù ló report tó ṣẹlẹ̀ sí Paul lọ́nà Damascus ṣé èyí tí Lúùkù report yẹn gangan ni accurate record àwọn tó ń jọ ń lọ wọ́n gbóhùn náà ní tòótọ́ ẹ̀rù sì bà wọ́n. ṣùgbọ́n wọ́n dúró kẹ́kẹ́ pamọ́ lẹ́nu wọ́n gbóhùn náà wọ́n ọ̀rẹ́ nìkan bí story yẹn ṣe rí exactly nìyẹn but in order for Paul láti lè discharge ara ẹ̀ pé kò sẹ́lẹ̀rí ń bẹ̀ Lúùkù náà gúlùkù ò tó lẹ́rẹ̀ tó lọ́n fẹ́ kú tó wà pé kò ní dáhùn ọ̀rẹ́ tó lọ prison ni ní olóyè sọ pé wọ́n gbọ́ lóòótọ́ o wọ́n ò gbọ́ bọ̀ wọ́n rí i pé nǹkan ṣẹlẹ̀ ló ṣe pa irọ́ ó ń defend ara ẹ̀ ni àkáǹtì àkọ́kọ́ ẹ̀ kò defend ara ẹ̀ reported speech ni tó ṣojú Lúùkù wà tó ń lọ tó kọ́ ọ́ lẹ̀ nígbà tó kù Pọ́ọ̀lù pẹ̀lú ẹlẹ́dàá ẹ̀ lọ́dọ̀ àwọn tó fẹ́ jù sẹ́wọ̀n ló pa irọ́ ẹ máa dé o ó yá ka 22 yẹn verse 28. olórí ogun sì dé ó sì bí pé sọ fún mi ará Róòmù ni ìwọ ń ṣe ó sì wí pé bẹ́ẹ̀ ni. 28 olórí ogun sì dáhùn wípé owó púpọ̀ ni mo fi ra ọlá ìbílẹ̀ yìí. èmi ń sanwó gan ni o. Paul sì wí pé ṣùgbọ́n wọ́n bí mi ni. a bí èmi bẹ́ẹ̀ ni. ẹ mo kà fún yín ní verse tẹ́ bá wo 22 yẹn verse 3 ó jẹ́ kó yé wa wípé ọmọ Tásù lòun. Júù ni èmi ń ṣe tó bí sí Kílíkísù. ẹni tí a bí sí Tásù ìlú kan ní Kílíkíyà. wọ́n bí sí Tásù ní verse 3. ẹni tí a bí ní Tásù. 22:3 nìyẹn o nígbà tó lé 22:28 ó lọ bí òun sí Róòmù. olórí ogun sì dáhùn wípé. ṣé ẹ̀yin náà ó yẹ kó yé yín náà ohun tó ń play mẹ́rin náà ó ń play ọpọlọ olórí ogun yẹn ni. ṣùgbọ́n a bí èmi bẹ́ẹ̀ ni. torí pé ó gbọ́ Greek dáadáa
ó gbọ́ tó yanrantí wọ́n gbé ó ẹgbẹ́ lè gírì ló fi bá olórí ogun ẹ sọ̀rọ̀. ó wá tọ́ fún yín láti na ẹni tí í ṣe ará Róòmù. Róòmù ló fi ń bá a sọ̀rọ̀. ní àìjẹ̀bi. ṣe pé àwọn ojú tó wà mí ò mọ òkò ọgbọ́n tó wí. Tí gẹ̀ẹ́tì ibi tí mò ń lọ. ó wá tọ́ fún yín. Christian ṣé ti gẹ̀ẹ́tì ẹ ni. ó wá tọ́ fún yín. àní ṣé ó sọ ẹ̀wọ́n gbé ní Greek ló fi ń sọ. láti na ẹni tí ń ṣe ará Róòmù. pé ìwọ ọ̀gbẹ́ni, is it right for you to be a citizen of America? ẹ̀gbọ́n àwọn tó wà ń bẹ̀rẹ̀ àwọn ojú wọn gbọ́n gan ọkàn ní kí ló lóyún sọ yìí. ó dẹ̀ ti yí ẹni tó ń bá sọ pé o fẹ́ lọ citizen of America. ìyẹn ò pé ó wà lọ́pọ̀ ọ̀gá ẹ̀ pé ọ̀gá. nígbà tí balógun ọ̀rún sì gbọ́. a máa ti dáràn. ó lọ wí fún olórí ogun pé. ó sọ fún ọ̀gá ẹ̀ pé. kí ni o fẹ́ ṣe yìí. kí ló ń ṣe yìí. nítorí ọkùnrin yìí ará Róòmù ní í ṣe. ọmọ àbí sùúrù mà ní. ṣé bí ìwọ tójú lógun wọ́n gbé ẹ wá bí ni. olórí ogun sì dé ó sì bí wípé sọ fún mi ará Róòmù ni ìwọ ń ṣe. ó ràwé ìgbélu ni. ó sì wípé bẹ́ẹ̀ ni. ó ràwé ìgbélu náà. olórí ogun sì dáhùn wípé owó púpọ̀. èmi fowó rà ni. ni mo fi ra ọlá ìbílẹ̀ yìí. mo fowó rà ni o. Pọ́ọ̀lù sì wípé ṣùgbọ́n o àbí èmi bẹ́ẹ̀ ni. sọ pé Pọ́ọ̀lù ní ráìtì ju ọlọ́pàá ẹ lọ. irọ́ ló ń pa ó fi discharge ara ẹ ní. nítorí ìyá ọ Christian nìyẹn ó dẹ̀ ń dùn mí mo pẹ́ bá mi lọ. now ó wà lọ chapter 23 yìí sìn láti verse 1. chapter 23. from verse 1. nígbà tí Pọ́ọ̀lù sì tẹjú mọ́ ìgbìmọ̀. ṣe à pé ó ti wà ní ọwọ́ lọ́wọ́ ó wà lọ́wọ́ àwọn ọlọ́pàá. Pọ́ọ̀lù wá ṣe nǹkan kan lọ chapter tó gbẹ̀yìn 22 yẹn sẹ́yìn ó ní wọn tó ṣẹlẹ̀ níbẹ̀ tó fi tẹjú. chapter 22. last verse. Okay. ní ijọ́ kejì. ẹ máa wòran o. nítorí tí ó fẹ́ mọ̀ dájúdájú ohun tí àwọn Júù ń fi sùn sí ó tú u sílẹ̀. ìyẹn adájọ́ yẹn tó ń jẹ́ Felix ó fẹ́ mọ ìyìn tó fi ń kan Pọ́ọ̀lù. nítorí tí ó fẹ́ mọ̀ dájúdájú ohun tí àwọn Júù fi ń sùn sí. tó yẹ mọ allegation tó fi kàn ẹ́. ó tú u sílẹ̀. ó wá tú Paul sílẹ̀. ó pàṣẹ kí àwọn olórí àlùfáà. ó wá pàṣẹ káwọn olórí àlùfáà. àti gbogbo ìgbìmọ̀ péjọ. ó sì mú Paul sọ̀kalẹ̀. ó dá Paul sọ̀kalẹ̀ wá. ó sì mú dúró níwájú wọn. ó wá níwájú àwọn Júù. verse 23 sì wá sọ pé. nígbà tí Paul sì tẹjú mọ́ ìgbìmọ̀. ó tẹjú mọ́ ìgbìmọ̀ yẹn. ó ní. ó sọ pé. ará. èmi ti ń fi gbogbo ẹ̀rí ọkàn rere lo ayé mi níwájú Ọlọ́run. mo bá yín fọ wàhálà náà. títí ó fi di òní yìí. de ní mi ò fọ wàhálà. Anania olórí àlùfáà. ẹ tó wá jẹ Anania ṣé wọn pé Anania yẹn ó ṣe kíní kan fún Paul ń bí yìí o. mo fẹ́ dá yín pàṣọ Anania nínú Acts chapter 9 nígbà tí Paul rí tó ló lajú tán ṣé wọn pé Anania ló wá bá a ṣá. ẹ jẹ́ wàá jẹ́ yín sí kankan tó lè rọ àwọn Christian lójú. ṣe rí nínú ìṣe àpòsọ Anania méjì ló wà. Anania wò pé méjì ló wà kó ṣe ẹyọ kan. ṣe Anania eléyìí tó ló fẹ́ kóru mi nígbà. Anania tó ló wá sọ fún pé Paul èèyàn mi ní o. Jésù ló rán mi sí ọ. jẹ́ ń padà bá ń ṣe chapter 9 yẹn kí n rán yàn létí Anania tí mo sọ. Acts 9 verse. gbé láti verse 8. 8. Sọ́ọ̀lù sì dìde ní ilẹ̀. ẹ máa gbẹ ẹ́. nígbà tí ojú rẹ̀ sì là. bẹ́ẹ̀ni. kò rí ohun kan. kò rí ohun kan ẹ́. ṣùgbọ́n wọ́n fà á ní ọwọ́. bẹ́ẹ̀ni. wọ́n sì mú wá sí Damasku. ó sì gbé ijọ́ mẹ́ta ní àìríran. bẹ́ẹ̀ni. kò sì jẹ. bẹ́ẹ̀ ni kò sì mu. bẹ́ẹ̀ni. ọmọ ẹ̀yìn kan sì wá ní Damasku. ọmọ ẹ̀yìn kan wà ní Damasku. tí à ń pè ní Anania. Olúwa sì wí fún lójú ran pé. Olúwa sọ fún Anania lójú ran pé. Anania. ó sì wí pé. ó sọ pé. wò èmi nìyí Olúwa. èmi ni Olúwa. Olúwa sì wí fún pé. Anania yẹn ni Olúwa lọ Paul fún. dìde kí o lọ sí ìta. bóyá ẹ máa sọ pé Anania mẹ́ta ló wà ní omi ìwà mọ́ o. tí à ń pè ní ọ̀gànràn. bóyá eléyìí ọ̀tọ̀ bóyá tọ̀hún yẹn ọ̀tọ̀ correction máa ń prove pé eléyìí gangan náà ni o. mo lára Anania kan wà tí Bible sọ pé àwọn ọmọlẹ́yìn lù ní jìbìtì. ẹ wò pé kí mo sọ yìí story yẹn funny gan o.
bá mi lọ sí Acts chapter 4 Now. from verse 34 to 37 ẹ máa gbọ́ o. nítorí ẹ máa gbọ́ ẹ́. kò sí ẹnìkan nínú wọn kò sí ẹnìkan nínú wọn tí ó ṣe aláìní tó ṣe aláìní. nítorí iye àwọn tó ní ilé tàbí ilẹ̀ tà wọ́n sì mú owó ohun tí wọ́n tà wá. ṣẹ́rí níjọ́ náà lọ́hùn àwọn ọmọ yìí nídìí owó àwọn Peter and co àwọn tó wá jẹ́ members wọ́n wá lọ talé wọ́n wá kó gbà sọ́dọ̀ àwọn apostoli sọ́dọ̀ Matthew Bartholomew ó ṣàkàn gbogbo ẹ̀ wọ́n kó wá síwájú wọn wọ́n mọ wọn náírà ń bẹ̀ máa kó wọn wà tó jọ wọn lẹ́yìn náà ni wọ́n ń sọ pé ṣé Ananiah ilé nàbí tọ̀hún yẹn tó yẹ lè padà kú ogún tó ní pé Paul dé o. wọ́n sì fi lélẹ̀ ní ẹsẹ̀ àwọn apostoli wọ́n sì pín fún olúkúlùkù gẹ́gẹ́ bí ó ti ṣe aláìní sí. ṣẹ́tìrì wọ́n pín àti Jósẹ́fù bẹ́ẹ̀ni tí a ti ọwọ́ àwọn apostoli sọ àpèlé rẹ̀ ní Bánábà bẹ́ẹ̀ni ìtumọ̀ èyí tí ń jẹ́ ọmọ ìtùnú ẹ̀yẹn ní Bánábà yẹn tó bá ẹ̀yà Léfì bẹ́ẹ̀ni àti Kípùrù ó ní ilẹ̀ kan òun náà wá ní ilẹ̀ kan ó tà á òun náà tà á ó mú owó rẹ̀ wá gbogbo owó yẹn ó kó wá ó sì fi lélẹ̀ lé ẹsẹ̀ àwọn apostoli. ó dẹ̀ filẹ̀ fún apostoli òun náà ta gbogbo tó ní oko fún wọn. mo rò pé ń dè é mo ní máa kó wá wà tó ń pè ní Ananiah lọ chapter 5 from verse 1 ṣe pé mo fi sí ìyẹn kọ́mọ́rẹ́tì pé gbogbo ohun tí wọ́n ń tà wọ́n máa ń kọ́ fáwọn disciple kan máa ń ná ni bẹ́ẹ̀ ṣe ń talé fáwọn pásítọ̀ yín lẹ́nìí kó ṣe bẹ̀rẹ̀ ó ti wà ti pẹ́. ṣùgbọ́n ẹ máa gbọ́ ṣùgbọ́n ọkùnrin kan tí à ń pè ní Ananiah. ọkùnrin kan wà Ananiah nìyẹn jẹ́ Ananias kan náà ni o bọ̀ Ananiah eléyìí ọ̀tọ̀ ni ọmọlẹ́yìn Jésù lẹ́yìn náà ń jẹ́. ọkùnrin kan tí à ń pè ní Ananiah pẹ̀lú Sáfírà aya rẹ̀ ta ilẹ̀ ìní kan. àwọn náà ta ilẹ̀ ní wọn. ó sì yan apá kan pamọ́ ó wá wò pé nínú owó náà. gbogbo owó yìí káàkó fáwọn ọmọlẹ́yìn ṣé àwọn máa tòṣì nìyẹn ó wá yọ díẹ̀ ń bẹ̀ ó fi pamọ́ fáwọn fámìlì ẹ̀ owó ògùn bíi tàwọn tèní nígbà tí wọ́n yí 30 million níbi iṣẹ́ tó fi lọ sọ̀dá mẹ́rin ní ṣọ́ọ̀ṣẹ́ gbúrí ètí yín ìjọba gbàlagbà lọ́wọ́ ẹ̀ o wọ́n dẹ̀ ṣàtàtì wọlé 30 million ló jí mi iṣẹ́ ó dẹ̀ kó gbẹ lọ church wọ́n lọ ń pásítọ̀ tó gbà lọ́wọ́ ní owó olúwa ló kó wà ayé owó olúwa kó owó ìjọba ní owó èrè kólẹ̀ wọ́n ìgbà lọ́wọ́ ènìyàn o ilé wa ò pé kó o má gò nǹkan níhun òun tà torí olúwa nígbà tó ṣí ó wá yọ díẹ̀ pamọ́ nínú ẹ̀ kí ló wá ṣẹlẹ̀. ó sì yan apá kan pamọ́ nínú owó náà aya rẹ̀ bá mọ̀ ọ́ pọ̀ ó sì mọ apá kan rẹ̀ wá ó sì fi lélẹ̀ ní ẹsẹ̀ àwọn apostoli. àwọn bọ́sìsì yìí làwọn fún wọn náà pásítọ̀ fi máa ń gbá àwọn èèyàn lójú. wọ́n ní wọ́n tó ṣe Ananias àti ìyàwó ẹ̀ tó ń tọ́jú owó olúwa tó yẹ kó náà fún olúwa ikú pa wọ́n gbẹ̀yìn ni ìbẹ̀gbọ́n tí kan sọ pé ní tí lùkù ṣe jìyà ni pé kò sọ̀dá mẹ́wàá ọ̀nà àti wọ́wọ́ ìṣáá ni. aya rẹ̀ bá mọ̀ ọ́ pọ̀ ó sì mú apá kan rẹ̀ wá. aya náà pé ó yọ ọ́nú owó ó sì fi lélẹ̀ ní ẹsẹ̀ àwọn apostoli ṣùgbọ́n Pétérù wípé Ananiah èéṣe Ananiah kí ló dé. èéṣe tí Sátánì fi kàn ọ́ ní ọkàn. kí ló dé tí Sátánì gba ọkàn ẹ ní ọkàn jẹ́ eléré láti ṣèké sí ẹ̀mí mímọ́. olóyọ owó sẹ́yìn. tí ìwọ sì fi yan apá kan pamọ́ nínú owó ilẹ̀ náà. ẹ máa wọ ọ́nà owó. ọlọ́pàá yìí ti gọ̀ sí pé Peter sọ fún pé nǹkan ní ẹ tó fẹ́ fún olúwa ó tún yọ díẹ̀ sẹ́yìn inú ẹ̀ Sátánì ti jẹ́ eléré o nítorí gba ọ́n ṣọ́ọ̀ṣì nìyẹn o tó ń gba gbogbo ogun tẹ́lẹ̀ mi tó jẹ́ náà bàbá àti ìyá ẹ̀ tó wà ń dòdò sí lẹ́nìí tó ń sun ṣọ́ọ̀ṣì kiri ó ṣẹlẹ̀ sí fámìlì mi kan náà ni sí ẹ̀gbọ́n ìyá mi 35 years in police service 35 years in police service ó wà ní ṣọ́ọ̀ṣì kan ní Benin ni bó ṣe ń lọ nìyẹn o Muslim ni o orí Christian ni o
nígbà tó á rìtáyà ó lẹ́yìn ilé kan wọ́n sórí building tó kọ́ nígbà tó wà service nígbà tó dé ó wá pàdé irú ṣọ́ọ̀ṣì yẹn gangan níjẹ̀bú òde páànà fi ṣe tẹ́lẹ̀ wọ́n wá ti ń kọ lọ kóhun tó dé wọ́n wá fẹ́ rúùfù ẹ̀ iye tó ń fẹ́ rúùfù ẹ̀ lẹ́lẹ́mìí dé wà ní olúwa wípé ọmọnìyàn ó fẹ́ gba pension ní o alàgbà tó fẹ́ gba pension pọ́n ìríran sí ni ẹ pé àkókò pension ẹ̀ wá ó pension dáàdì máa fi owó rúùfù ṣọ́ọ̀ṣì yẹn ìyẹn kò àtúntàn síbẹ̀ bàbá gbé Volkswagen wá láti Bíní wọ́n dè ríran sí bàbá pé wọ́n sí ẹ̀ ní Volkswagen yẹn o àyíkó má gun o dáàdì bá kó ogun táwọn ẹni kó lẹ́sẹ̀ tó bá má gbé sórí odó for 2 years wọ́n dáàdì kú o lé pé ilé ẹ̀ tó kọ́ ẹ má sùn ẹ̀ mọ́ o pọ́ sí ẹni o wọ́n wá lẹ́yìn tó ti gbá dáàdì tó ti gbá gbẹ́ dáàdì tó ta mọ́tò orí odó kò lọ ṣọ́ọ̀ṣì kò fẹ́ kò yọ́ mẹ́ nígbà tó ẹgbẹ́ tán fún dáàdì náà bá fún yàrá méjì kó máa jẹ́ bàbá àjọ bí ọba ṣe wà ń ṣọ́ọ̀ṣì dàárọ̀ yìí nìyẹn o ilé tó kọ́lẹ̀ kò lè gbé bẹ́ẹ̀ o ibi tí wọ́n ti kárẹ́ o náà ẹ máa gbọ́ ìyẹn ti yọ owó díẹ̀ sẹ́yìn tẹ̀síwájú. láti ṣèké sí ẹ̀mí mímọ́ tí wọ́n fi. ó ṣèké sí ẹ̀mí mímọ́. tí wọ́n sì fi yan apá kan pamọ́. ó tọ́jú nú ẹ̀ ó kó gbẹ̀ fọlúwa. tí wọ́n sì fi yan apá kan pamọ́ nínú owó ilẹ̀ náà. nígbà tí ó wà níbẹ̀ tirẹ̀ kì í ṣe nígbà tí a sì tà á tán kò wá wà ní ìkáwọ́ ara rẹ̀. ìwọ á tọ́jú ẹ̀. ìyá ti ṣe tí ìwọ fi ro kíní yìí. kí ló dé tó ṣe ro ṣe kó tó ṣe ní ọkàn rẹ lọ́kàn ẹ. ènìyàn kí ìwọ ṣèké bí kò ṣe sí Ọlọ́run. ìwọ ṣèké sí èèyàn ara ẹ. tẹ̀síwájú. nígbà tí Ananias sì gbọ́ ọ̀rọ̀ wọ̀nyí. nígbà tí Ananias gbọ́rọ̀ yẹn. ó ṣubú lulẹ̀. ló bá ṣubú. ó sì kú. pé ekú nìyẹn. ẹ̀rù ńlá sì bà gbogbo àwọn tí ó gbọ́. ẹjọ́ ọmọ òjò ló máa gbọ́ sórí wèrè yìí tí ò ní ta kan ní ẹ̀fún ṣọ́ọ̀ṣì. ta ló máa gbọ́ pé nítorí ṣẹ̀ṣẹ̀ ńlá ní àwọn fẹ́ kó ṣẹlẹ̀ sí ẹ wọn ọ̀dẹ̀ ń fẹ́ kú wọ́n bẹ̀rù kú ju la ilaha illallah o kí ló fẹ́ kú wọ́n bẹ̀rù kú báyìí wọ́n láìka ayé gan. ta ló máa gbọ́ pé Anania tó ta nǹkan ní ẹ̀ tó tọ́jú díẹ̀ ó padà kú ni ṣé ọ̀nà fẹ́ kú ni wọ́n á kó ogun ẹ̀ lẹ́ni wọ́n á fi máa gun mọ́tò á máa gun jẹ́ á máa kọ́ ọlọ́pàá kiri á máa gẹ́rà left and right ìwọ́n máa ṣe yes sir yes sir yes sir owó náà rèé sà mo ta ilé tí bàbá mi filẹ̀ fún mi ní àjà mo ti ta gbowó ẹ̀ náà rèé sà wọ́n á fi kó girlfriend kiri ìlú òyìnbó wọ́n á máa ṣòṣì kiri bí ẹran aṣẹ́ wo tẹ̀síwájú gbé ekú nìyẹn o. àwọn ọ̀dọ́mọkùnrin sì dìde. wọ́n dé. wọ́n dì í. wọ́n dì í ó ti kú. wọ́n sì gbé jáde. wọ́n gbé jáde. wọ́n sì sin. míwàá ìyàwó ọmọ bó ti kú o ẹwọ́n tó ṣẹ̀ sí àwọn náà ẹ̀hẹ́n. ó sì tọ́ bí wọn wákàtí mẹ́ta. 3 hours later. aya rẹ̀ láì mọ ohun tí ó ti ṣe. wọ́n ti lọ sin ọkọ ẹ̀. ó wọlé. láì ní awareness ìyàwó ẹ̀ nínú wọ́n lè lọ sí tẹ̀síwájú. pétérù sì dá lóhùn wípé. wọ́n dá lóhùn pé. wí fún mi. sọ fún mi. bí iye báyìí ni ẹ̀yin ta ilẹ̀ náà. oye tẹ́ ẹ talẹ̀ mo fẹ́ mọ̀. ó sì wí pé. ó sọ pé. lóòótọ́ iye bẹ́ẹ̀ ni. oye tẹ́ ẹ ta náà nìyẹn. pétérù sì wí fún un pé. ó sọ pé. èéṣe. kí ló dé. tí ẹ̀yin fohùn ṣọ̀kan. tẹ ìwọ àti ìwọ àtọkọ ẹ fohùn ṣọ̀kan. láti dán ẹ̀mí olúwa wò. ẹ já olè nínú nǹkan tẹ́ ẹ ní ṣé wọ́n máa ń jí nǹkan ẹ ní. èèyàn ta 100 million ó fún ṣọ́ọ̀ṣì ní 80 million ṣé kò tó iná náà pa ọ nínú gbogbo ẹ̀rọ ọ̀pá gbogbo ẹ̀ nítorí báyé ń jẹ́ rèé gbogbo sórí irọ́ ló wà ń bẹ̀ ẹ́. èéṣe tí ẹ̀yin fohùn ṣọ̀kan láti dán ẹ̀mí olúwa wò. wò ó ẹsẹ̀ àwọn tí ó sì kó ọkọ rẹ̀ ń bẹ ní ẹnu ọ̀nà ni wọ́n sì gbé ọ jáde. ìjọ mọ̀ gbọ́gbọ́ ẹ ti kú wọ́n lẹ̀ ti lọ sí kí láṣẹ sóhun náà. ó sì ṣubú lulẹ̀. òun náà bá ṣubú lulẹ̀. ní ẹsẹ̀ rẹ̀ lójú kan náà ó sì kú. òun náà bá kú. àwọn ọ̀dọ́mọkùnrin sì wọlé. wọ́n bá gbé wọ́n bá òkú. òkú làwọn sí ti wọn.
wọ́n bá òkú wọ́n sì gbé jáde láàrin 3 hours síra wọn wọ́n sì sin ọkọ kú lórí ẹ̀tọ́ ẹ̀ ìyàwó kú lórí ẹ̀tọ́ ẹ̀ lọ sí. wọ́n sì sin lẹ́bàá ọkọ rẹ̀. ṣẹ̀wá ní àkànni yẹn ti kú. Anania tí Olúwa rán sí Pọ́ọ̀lù ṣẹ̀wé priest nìyẹn ẹ wá padà sí fẹ́ kọ́ fẹ́ rán létí ni o ṣẹ̀dá Anania gangan ó mà ṣe àwọn Pọ́ọ̀lù o t'Olúwa rán sí R23 gbé láti verse 1 ẹ máa wòran nígbà tí Pọ́ọ̀lù sì tẹjúmọ́ ìgbìmọ̀ ó ní ará èmi tí ń fi dodo ẹ̀rí ọkàn rere lo ayé mi níwájú Ọlọ́run títí tí ó fi di òní yìí. 2 Ananiah olórí àlùfáà sì pàṣẹ. Ananiah tí Jésù rán sí Pọ́ọ̀lù ó wá pàṣẹ fún àwọn tí ó dúró tì í pé òye mi ń bẹ̀ tẹ́yìn tí ẹ̀fẹ́ kẹ́ máa clear fún mi ni pé ṣé Ananiah mẹ́ta ló wà ìkan ti kú èyí tí Jésù rán sí Pọ́ọ̀lù ṣé òun ló pàṣẹ eléyìí. Ananiah olórí àlùfáà sì pàṣẹ fún àwọn tí ó dúró tì í pé kí wọ́n gbá ní ẹnu. ẹ gbá etí ẹ̀ dànù irú òṣèlú ló ń pa ẹ sán ní etí. ẹ sọ etí ẹ̀ ṣé Ananiah àti Jésù rán sí ló tún ní kó gbá etí ẹ̀ yìí ṣá bóyá èmi ni òye o ẹ máa gbọ́ sódò ẹ̀bọ̀ ẹ̀hẹ́n. nígbà náà ni Paul wí fún pé Ọlọ́run yóò lù ọ́. ìwọ gbá mi létí Ọlọ́run á lù ẹ́. ìwọ ògiri tí a kùn ní ẹfun. ìwọ ògiri lásán yìí. ìwọ jókòó mẹ́ẹ̀. láti dájọ́ mi. láti máa dájọ́ èmi. ní gẹ́gẹ́ bí òfin. gẹ́gẹ́ bí òfin ti wí. ìwọ sì pé kí a lù mí. ìwọ ní kí wọ́n lu èmi. tó lòdì sí òfin. tó lòdì sí òfin jù tẹ̀síwájú. àwọn tí ó dúró tì í sì wí pé. wọ́n ní Paul orí èyí ni. olórí àlùfáà Ọlọ́run ni ìwọ gàn. ni wọ́n ń gàn orí òpè ni Paul sì wí pé. Paul ní ará èmi kò mọ̀ pé olórí àlùfáà ni. ọmọ pé olórí àlùfáà mà ní. nítorí a ti kọ́ pé ìwọ kò gbọdọ̀ sọ̀rọ̀ olórí àwọn ènìyàn rẹ ní búburú. ṣé ní àdíìsì táwọn alìsùn wà jẹmọ́ wa ń kà ibi tó ti mú rè o. tọ́lá mi sọ pé ẹ má tako olórí ibi tó ti mú rè é. ibi tó ti mú ọgọ́ rè ideology kiri yóò ni ideology Christian ni kí ló máa ní lára iṣẹ́ máa wò ó ti yín ẹ má complain o bí wọ́n ti mú rè o tẹ̀síwájú. ìwọ kò gbọdọ̀ sọ̀rọ̀ olórí àwọn ènìyàn rẹ ní búburú ṣùgbọ́n nígbà tí Paul ṣàkíyèsí pé apá kan wọn jẹ́ Sadusí. ẹ má wòran o ẹ má fẹ́ kẹrẹ́rìn díẹ̀ ó fẹ́ play politics kan bí ó wò pé àwọn tó ń bá mi jà yìí apá kan Farisí apá kan Sadusí ó wá wọ àwọn tó pọ̀ jù nídúró ṣe é pé presently máa sọ kí nìkan tó wá fẹ́ ṣe aburú ní ìsìláàmù join àrísùn wa jẹ̀mọ́ wàá rí ṣe tó wá fẹ́ ṣe aburú fún yàn tó bá rẹ̀ tó máa kún ẹ lọ́wọ́ join jọ̀mọ́ yẹn tó bá rí join yẹn gbàgbé máa ṣe aburú ẹ lọ wọ́n ní wo bẹ́ẹ̀ o wọ́n ní ẹ̀fílẹ̀ ó preach sunna ẹ̀fílẹ̀ ó preach sunna wọ́n ní kí bàjẹ́ ló ń ṣe o ó preach sunna ní ẹ̀fílẹ̀ ó preach sunna ẹ̀fílẹ̀ ẹ̀ má discourage ẹ̀ má preach sunna ẹ̀ lọ wọ́n ní aburú tó ń ṣe o wọ́n ti wọnú kòtò ní kó tó padà lẹ́yìn ẹ̀ kí ló bá la wípé wéré mo ń ṣe gan ni ó ti dájú ó ti do ní bídíà tó bá ṣàbúrú yẹn mọ́ ó do ní bídíà nìyẹn tó láwọn bẹ̀rẹ̀ sọ pé máa ṣàbúrú yẹn kó máa gbé súnà lárugẹ gẹ́ẹ̀tì mi Paul wà ó pé àwọn ṣètò lẹ́nu jù ń bì ṣùgbọ́n àwọn Farisí ni. nígbà tí Paul ṣàkíyèsí pé. ṣẹ́rí ẹ̀bùṣẹ́ gbẹ́gbẹ́ Paul ṣàkíyèsí pé. apá kan wọn jẹ́ Sadusí. tí màá fẹ́ jẹ̀yà igbe ó yẹ kí n dà wọ́n rúkẹ́ ok ẹ jẹ́ n ṣe báyìí. apá kan wọn jẹ́ Sadusí. apá wọn jẹ́ Sadusí. apá kan sì jẹ́ Farisí. apá wọn jẹ́ Farisí. ó kígbe ní ìgbìmọ̀ pé. ó wá rí pé àwọn Farisí yẹn ló pọ̀ jù lérò ó wá kígbe láàrin ìgbìmọ̀ yẹn. ó kígbe ní ìgbìmọ̀ pé. bẹ́ẹ̀ni ará Farisí ni èmi. Farisí lèmi o. ọmọ Farisí. ọmọ Farisí dẹ̀ ni. nítorí ìrètí. torí mo nírètí pé. àti àjíǹde òkú. àjíǹde òkú wà. ni a ṣe bá mi wíjọ́. meanwhile ṣẹ́rí ṣẹ́rú pùrọ̀ èèyàn
ó láwọn tó ń bá mi jà yìí ẹni ẹ̀wọ̀ àwọn agùnmánì àwọn ọ̀tá ọlọ́run yẹn Islam náà ń gbógun ti wọ́n fẹ́ bá dáwà wa jẹ́ ni mẹ́wàá burú ló ń ṣe o a máa lọ mọ́sí láàmù káyé tó gbọ́n pẹ́ díẹ̀ pé agùnmánì yẹn sọ̀rọ̀ sí ẹ lọ́tọ̀ fi sáàmù lẹ̀ ó ti kọ́ ọ́nà ọbẹ̀ ó ti gbá wọn lọ́rẹ́ pẹ́tẹ́ pẹ̀sì dáwà náà ń gbógun ti náà dáwà náà ń gbógun ti ẹ̀rẹ̀ ń gbọ́ ṣé ọmọdé yẹn lọ bọ́ọ̀lù ọjà kó jẹ̀bi ni ó dẹ̀ ọ̀pọ̀ òun lòun ní àwọn yẹn lára o ó wá ń lọ mọ́ dáwà ó mọ̀ pé táwọn ìbáfẹ́ gbọ́ pé àwọn ń gbógun Islam lóòótọ́ ni o kí àwọn ń bá Islam jà lóòótọ́ ni ó mọ̀ pé wọ́n ló ń pa o bọ́ńtáyé fẹ́ gbọ́ nìyẹn politics ló lò ẹgbọ́n ní Paul sọ ń bẹ̀ Paul sọ pé Farisi lèmi. ara ẹ máa gbọ́. Farisi ni èmi. ó ń sọ fún àwọn fún sọ́wọ́n tó wà mẹ́ pé. Farisi ni èmi. àwọn tó wà mí jà yìí Sadusi ló pọ̀ jù nù wọn kí ni bá escape ara mi Farisi lèmi o. ọmọ Farisi. bẹ́ẹ̀ni. nítorí ìrètí àti àjíǹde òkú ni a ṣe bá mi wíjọ́. ẹ tiẹ̀ lọ súnà mélòó lagùnmá nìyẹn mọ̀ náà ṣé wọ́n ṣe súnà lé wọn ni ẹ̀ṣọ́ sọ súnà lé wọn. súnà tí wọ́n yàn lẹ́wọ̀n. irọ́ ló ń pa súnà kìnnì súnà kọ́ súnà ni wọ́n fi dè ìmọ́lẹ̀ ní nàá irọ́ ló ń pa agbáni ọmọ súnà kankan irọ́ ló ń pa oríkè tó máa fi sọ́dọ̀ yín yẹn o máa rí kó jẹ get. àwọn apá kan náà ti gbọ́n. nà àwọn kan lẹ́yìn tẹ̀sí gbogbo ọ̀gbẹ́ni lọ́lọ́pọ̀ ń ṣara wa o kàn ń lò wá ní láti ọjọ́ àti ká ẹ̀ bẹ́ẹ̀ náà gbọ́ àwọn díò yẹn àti ká ẹ̀ kó bẹ́ẹ̀ ọ̀lẹ́ bẹ́ẹ̀ Paul náà lo politics yẹn ó wá fi gbọ́mọ̀ pé gbàgbọ́ àwọn Farisi ni pé àjíǹde òkú wà ìgbàgbọ́ Sadusi ni pé àjíǹde òkú ò sí pátì méjì ni wọ́n bá mi fẹ́ lọ Matthew ìgbàgbọ́ nìyẹn Sadusi gbàgbọ́ pé kò sáyíǹde òkú lọ́kàálé máa 22-23 lọ́kàálé ìgbàgbọ́ ni pé àjíǹde òkú ò sí lọ́dọ̀ Sadusi Farisi àjíǹde òkú wà ó dàbí àtàní Jésù padà mọ́ àtàwọn tó ní Jésù padà bọ̀ ẹni kágùn má ní efojú ọ̀búra pé kò mọ̀ pé Jésù ò ní wá mọ́ tó sọ fáwọn èèyàn nílùú Ìwó but dáàdì sọ pé bí tó bá pọ̀ sí ni kó ń fara mọ́ dáàdì ló sọ bẹ́ẹ̀ dáàdì mi sọ pé ọmọ dáàdì ẹ wo ẹbí ẹlẹ láì lọ́pọlọ. náà Farisi ni èmi. wọ́n ní Farisi lèmi o. ọmọ Farisi. ọmọ Farisi. nítorí ìrètí. torí ìrètí pé àti àjíǹde òkú. tó ní mo gbàgbọ́ pé àjíǹde òkú wà. ni a ṣe bá mi wíjọ́. ló fi ń bá mi jà. ṣe gbé agbọ́n èkó ṣe gbé lọ́dọ̀ Pọ́ọ̀lù. ó kọ́ṣẹ́ yẹn tó ó kàràdà. ọmọlẹ́yìn Paul ni. gbogbo tó ń lò ìṣesí Pọ́ọ̀lù ni. divide and rule. láàárín àwọn mùsùlùmí àwọn ilé ìṣe muslim wọ́n fi Islam gbá wọ́n wá bá Islam jẹ́ fún wa ni wọ́n wá fi àjẹ wá lórúkọ ìsìlámù ìwọ̀n ìṣara wa. Allahu Akbar. ẹ̀rọ ti bọ́ọ̀ lò pọ̀ ní ẹwà ohun tó ń bá mi jà ní pé mo gbà pé àjíǹde òkú wà náà ń bá mi jà o ẹ jọ ṣé ohun tó wá bọ̀ jà yé lórí nìyẹn ibẹ̀ yẹn tẹ́jẹ́ Christian ṣé tó bá jà yé lórí nìyẹn kẹ́ni ohun politics tó lò láàrin yín tẹ̀síwájú. nígbà tí ó sì wí èyí ìyapa dé láàrin àwọn Farisi àti àwọn Sadusi àjọ sì pín méjì. ṣé ti rí torí pé ẹnu wọn kò lè lórí tẹ́lẹ̀ ẹnu wọn kò lè Paul lórí tẹ́lẹ̀ pé Hello, sir. ẹnu wọn kò pé Paul a máa fojú àwọn máa bo ìyá ń bọ ẹ má bínú sheik má gbé ìgbà mọ yí program lọ hello now wọ́n ní ọgbọ́n jù sólò mẹ́yẹn ó mọ̀ wípé
àwọn méjèèjì ẹnu wọn kò léhùn lórí ó wọ̀ pé yẹ kí lè dà yín rú o kí dà yín lédè rú kí mo lè ṣe o ké Farisí lèmi gbàgbọ́ náà jíǹde bóyá sọ̀rọ̀ yẹn wọ́n pín sí méjì ni pé ìyẹn gbé yàn sí wa ní géètì ìtukúbárù sínú àjẹmọ́ ègéèsì mi nìyẹn pẹ̀lú agúnmáníyè yẹn pé ìyẹn wọn lágúnmáníyè yìí ìyẹn wà rè Jamiu kò ṣe àwọn ọyẹ ẹgbẹ́ gbógun tí tó ṣẹlẹ̀ nìyẹn politics ló ń lò ó yẹ kí jára yín divide and rule ló ń lò kì í ṣara yín náà nítorí nígbà tí ó sì wí èyí tán ìyapa dé ìjáde láàárín àwọn Farisí àti àwọn Sadusí wọ́n jọ jà ìgbìmọ̀ sì pín méjì ẹnu ò bá kò lórí ẹ̀ mọ́ nítorí tí àwọn Sadusí wípé ó ń ba èsì yìí jẹ́ ó ń bẹ̀ sí wọn jẹ́ ó jẹ́ fẹ́nu kò ní ó wà ní ẹ̀wá o èmi tẹ̀lé yín o. nítorí tí àwọn Sadusí wípé ìgbàgbọ́ Sadusí ni pé kò sí àjíǹde tàbí áńgẹ́lì kò sí tó jọ tàbí ẹ̀mí kò sí tó jọ ṣùgbọ́n àwọn Farisí jẹ́wọ́ méjèèjì àwọn gba méjèèjì gbọ́ ó wá fara mọ́ Farisí ó sì di ariwo ńlá ó dariwo nínú àwọn akọ̀wé ó sì di ariwo ńlá ó dariwo nínú àwọn akọ̀wé tí ó wà ní apá tí àwọn Farisí dìde. ìgbàgbọ́ àwọn tó wá jẹ́ scribe àwọn Farisí ṣàkóso tí wọ́n ti àwọn akọ̀wé wọ́n wá sọ tí ó wà ní apá tí àwọn Farisí dìde. bẹ́ẹ̀ni ọ̀dọ̀ àwọn Farisí wọ́n dìde. wọ́n jà wípé àwọn kò rí ohun búburú kan bọ́bá yóò ṣe lára ọkùnrin yìí. ṣé ti rí ẹ jọ á lè sún náà wàjọ mi ló gbàgbọ́ ní comparative ṣé gbàgbọ́ ṣé bí torí ike fẹ́ ṣàbòsí ó lo politics fún yín lẹ́yìn support ẹ̀ ṣé ẹgbẹ́ ti wọ one chance ẹ ti wọ one chance ó lo òṣèlú fún yín ẹ̀rẹ̀ gọ́ báwọn Farisí ṣe gọ́ tán ni èèyàn wà rèé àgbọ̀rọ̀ yẹ kí a jẹ́ ó wá dá wàhálà alẹ́ láàrin wa tí ìbáṣọ́díò tó jáde ń jẹ́ òní ṣé báwọn Súfí ló ń gbé rántí kí ló ń fa ọlọ́ọ̀ni ògbẹ̀mí mi lórí tẹ́síbíù. wọ́n tẹ̀sán funfun lẹ̀. lórí tẹ́síbíù. this is nonsense. this is nonsense. làwọn Súfí bá já pé lè jọ ṣe. àrígbéwèrè ni wọ́n yìí làwọn Súfí bá já lẹ́yìn ẹ̀ làṣírí bá tú. parasite làwọn wọ́n ń ṣara wà. tó fẹ́ ilé yá. ìtọ́ máa jẹ ló ń wà. wọ́n fi Islam ṣe bísínẹ́sì ni. wọ́n fi Islam ṣe kí ni business ẹ̀yin lẹ́gọ̀ náà. ó sì di ariwo ńlá. ó wá di ariwo ńlá. nínú àwọn akọ̀wé tí ó wà ní apá tí àwọn Farisí dìde. àwọn dìde. wọ́n jà wípé ká àwọn kò rí ohun búburú kan lára ọkùnrin yìí. wọ́n ṣe náà àwẹ̀wẹ̀ kò bá ń tì bá láìkẹ́ ẹ̀nà bọ̀tà agbaniya àgbà tiẹ̀ òun tra owó ẹ̀ sí Islam gan-an irọ́ ló ń gbọ́ o. La ilaha illallah ayé ṣe wá kú lórí báyìí náà àwọn Farisí ni kò ṣe rárá Jamiu yẹn ni ò dáa torí kí èmi ti ṣe súnà wọn Jamiu ló ní lára òun ló jẹ̀bi Jamiu ní aláṣẹ jù wọ́n á sọ bẹ́ẹ̀ èyí pásítọ̀ ti wà láàrin wọn bí wà láàrin bí Paul ṣe lò fún àwọn Farisí àti Sadusí politics tó lò láàrin wọn nìyẹn. àwa kò rí ohun búburú kan lára ọkùnrin yìí. àárín tó ṣe o. kì í sì ní bí ẹ̀mí kan tàbí áńgẹ́lì kan nípa sọ̀rọ̀. bẹ́ẹ̀ ni o. nígbà tí ìyapa sì di ńlá tí olórí ogun bẹ̀rù kí Pọ́ọ̀lù. ó wò pé tọ́wọ́ àwọn Sadusí bá gbá ọ̀bọ ẹ̀ mu wọ́n á jẹ́ tútù ni. nígbà tí ìyapa sì di ńlá tó ti dá wa láàlẹ̀ tí olórí ogun bẹ̀rù. tó ti dá wa àníkéwé àwọn wèrè tó dé sẹ́ẹ̀ Islam ò rí báyìí Sufi ń bá súnà ṣe gbàgbàgbàgbàgbà ayé àbáṣe Adam àbáṣe Kamali ṣàgbógun dáadáa yìí kí náà dé sí ni láti mẹ́kẹ̀ owó tí wọ́n lè pa sílẹ̀ rẹpẹtẹ ọkàn dẹ̀yìn wa kọra wa
bámúbámú àwa dọ̀tá ayérayé ọwọ́ takàn ni wọ́n fẹ́ lówó ẹ bọ́ lọ́hún bẹ́ẹ̀ náà. nígbà tí ìyapa sì di ńlá bẹ́ẹ̀ni tí olórí ogun bẹ̀rù kí Pọ́ọ̀lù kí ó má bàa di fífàyà lọ́wọ́ wọn. wọ́n fà ya. ó pàṣẹ pé kí àwọn ọmọ ogun sọ̀kalẹ̀ lọ. ọmọ ogun sọ̀kalẹ̀ o. láti fi ipá mú kúrò láàrin wọn. fi fọ́ọ̀sì mú Pọ́ọ̀lù kúrò mẹ́yẹn o. kí wọ́n sì mú wá. wọ́n yà pa ẹ̀. sí inú ilé olódi. ẹ lọ tì mọ́lé. ẹ bá gbọ́ sórí yẹn lọ o. verse 11. ní òru ijọ́ náà. ní òru ijọ́ yẹn. Olúwa dúró tì í. ṣe gbọ́ Olúwa dúró ti Pọ́ọ̀lù. ẹ jọ ṣé Lúùkù náà rí pé Olúwa dúró tì í ṣé Lúùkù wà bí tó tì í mọ́ anirogbo àkáǹtì irọ́ ló pọ̀ ń bẹ̀ sẹ́ tẹ̀síwájú. ní òru ijọ́ náà Olúwa dúró tì í ó sì wí pé tújúká nítorí ìwọ ti jẹ́rìí fún mi ní Jerúsálẹ́mù. ìyẹn Jésù ló bá Pọ́ọ̀lù sọ̀rọ̀ yẹn o pé tújúká ọmọ ọ̀dọ̀ eré tẹ̀síwájú. Olúwa dúró tì í ó sì wí pé tújúká nítorí bí ìwọ ti jẹ́rìí fún mi ní Jerúsálẹ́mù. bẹ́ẹ̀ ló jẹ́rìí náà. bẹ́ẹ̀ ni ìwọ kò lè ṣàìjẹ́rìí ní Róòmù pẹ̀lú. wàá jẹ́rìí Róòmù náà pẹ̀lú náà. nígbà tí ilẹ̀ mọ́. nígbà tí ilẹ̀ wa mọ́. àwọn Júù kan dìmọ̀lù. àwọn Júù kan wá ṣe mítìn. wọ́n fi ara wọn bú pé. báìbù wọ́n ṣe mítìnì. tẹ̀síwájú. nígbà tí ilẹ̀ mọ́ àwọn Júù kan dìmọ̀lù. bẹ́ẹ̀ni. wọ́n fi ara wọn bú pé. wọ́n búra pé. àwọn kì yóò jẹ béèlì àwọn. àwọn ò ní jẹun. bẹ́ẹ̀ ni àwọn kì yóò mu. àwọn ò ní mu. títí àwọn ò fi pa Pọ́ọ̀lù. táwọn máa pa Pọ́ọ̀lù. ní àwọn Sadusí yẹn nìyẹn o. pé Sadusí wèrè dẹ̀wárú ikú ló wà pa ẹ́. ọgbọ́n tó lò rè àwọn akọ̀rọ̀ yọ pé a máa pa Pọ́ọ̀lù yìí ni. ṣé ijó tó wá ń sọ̀rọ̀ yẹn tẹ̀síwájú. àwọn tí ó dìtẹ̀ yìí sì ju 40 ènìyàn lọ. wọ́n lé ní 40. sọ̀rọ̀ nígbà mú ẹ wá wo tó wá ṣẹlẹ̀ bí táṣì ti tú. wọ́n sì tọ̀ olórí àwọn àlùfáà àti àwọn àgbààgbà lọ. wọ́n sì wí pé àwa ti fi èpè ńlá bú ara wa pé a ti búra o. a kì yóò tọ̀ ohun kan wò títí àwa ò fi pa Pọ́ọ̀lù. wọ́n fi pa Pọ́ọ̀lù yìí o. ìjẹ́ nísinsìnyí. nísinsìnyí o. kí ẹ̀yin pẹ̀lú àjọ ìgbìmọ̀ wí fún olórí ogun. ẹ fún olórí ogun o. kí ó mú sọ̀kalẹ̀ tọ̀ yín wá. ó mú wá o. bí ẹni pé ẹ̀yin fẹ́ wádìí ọ̀rọ̀. bí ẹni pé ọ̀rọ̀ rẹ̀. pé ẹ fẹ́ interview ẹ̀ get ẹ kàn sọ pé ẹja interview ká ṣe interview fún ká fi tàn bọ́lẹ̀ káwa lè dènà dé ká mú un lẹ̀. kí ó tó súnmọ́ ìtòsí àwa ó sì ti múra láti pa. kó tó súnmọ́ bẹ́ẹ̀ yẹn a ti yanjú ẹ̀ wàhálà yìí tán lẹ̀ ẹ wá wòran ẹ̀. nígbà tí ọmọ arábìnrin Pọ́ọ̀lù sì dúró ìdènà wọn. ọmọ ẹ̀gbẹ́ ẹ̀ ìyẹn wà níbi tó ti ń plan wọn àmọ́ kọ́ ọmọ ẹ̀gbẹ́ ẹ̀ ni. ó lọ ìkúrò rìpọ́ọ̀tù o ìyẹn wá lọ bá Paul nínú prison. ó lọ ó sì wọ inú ilé olódi lọ ó sì sọ fún Pọ́ọ̀lù. ó lọ sọ fún pé wọ́n fẹ́ yanjú ẹ o. Pọ́ọ̀lù sì pé ọ̀kan nínú àwọn balógun ọ̀rún sọ́dọ̀ rẹ̀. sójà tó wà lọ́dọ̀ ẹ̀. sọ́dọ̀ rẹ̀. ó ní wá mú ọmọkùnrin yìí tọ̀ olórí ogun lọ. bá mi mú lọ sọ́dọ̀ olórí ogun. nítorí ó ní nǹkan láti sọ fún un. ó ní ọ̀rọ̀ kan tó fẹ́ bá sọ. ó mú ó sì mú. ó sì mú lọ sí ọ̀dọ̀ olórí ológun. bẹ́ẹ̀ni. ó sì wí pé. ó wá sọ pé. Pọ́ọ̀lù ó pè mí sọ́dọ̀ rẹ̀. ó sì bí mi pé kí èmi mú ọmọkùnrin yìí tọ̀ ọ́ wá. ó ní mú tọ̀ ẹ́ wá ọlọ́run. ẹni tí ó ní nǹkan láti sọ fún wọn. ó fẹ́ sọ fún olórí ogun. olórí ogun fà á lọ́wọ́. ó wá fà á lọ́wọ́. ó sì lọ sí apá kan. ó lọ sí ẹ̀gbẹ́ kan. ó sì bí léèrè. pé ní kọ̀kọ̀ pé kí ni ohun tí ìwọ fẹ́ sọ fún mi. ó sì wí pé àwọn Júù fi ìmọ̀ ṣọ̀kan. àwọn Júù fi ìmọ̀ ṣọ̀kan o. láti wá bẹ̀ ẹ́. bẹ́ẹ̀ni. kí o mú Pọ́ọ̀lù sọ̀kalẹ̀ wá sí àjọ ìgbìmọ̀ ní ọ̀la bí ẹni pé ìwọ ń fẹ́ béèrè nǹkan dájúdájú nípa rẹ̀. 21. nítorí náà má ṣe gbọ́ tiwọn. má ṣe gbọ́ o. nítorí àwọn tí ó dènà dé nínú wọn ju 40 ọkùnrin lọ. 40 lọ o. tí wọ́n fi ara wọn bú pé àwọn kì yóò jẹ bẹ́ẹ̀ ni àwọn kì yóò mu títí àwọn fi pa. nísinsìnyí wọ́n sì ti múra tán wọ́n retí ìdáhùn lọ́dọ̀ rẹ̀. nígbà náà ni olórí ogun jọ̀wọ́ ọmọkùnrin náà lọ́wọ́ lọ ó sì kìlọ̀ fún pé a ṣe wí fún ẹnìkan pé ìwọ fi nǹkan wọ̀nyí hàn mí.
ó sì pe méjì àwọn balógun ọ̀rún sọ́dọ̀ rẹ̀ ó sì wí pé ẹ múra ìgbà ọmọ ogun sílẹ̀ láti lọ sí Késáríà àti 70 ẹlẹ́ṣin àti igba ọlọ́kọ̀ ní wákàtí kẹta òru. aláró ẹkún ọ̀dá ni. ó sì wí pé kí wọ́n pèsè ẹranko kí wọ́n gbé Pọ́ọ̀lù gùn kí wọ́n sì lè mú dé ọ̀dọ̀. story yẹn pọ̀ ó pọ̀ bá mi lọ sí verse 33 to 35 story yẹn pọ̀. nígbà tí wọ́n dé Késáríà tí wọ́n sì fi ìwé fún baálẹ̀ wọ́n mú Pọ́ọ̀lù pẹ̀lú wá síwájú rẹ̀. nígbà tí ó sì ti ka ìwé náà ó béèrè pé ará ilẹ̀ wo ni í ṣe yìí. nígbà tí ó sì gbọ́ pé ará Kílíkíà ni ó ní èmi ò gbọ́ ẹjọ́ rẹ̀. nígbà tí àwọn olùfisùn rẹ̀ pẹ̀lú bá dé ó sì pàṣẹ pé kí wọn kí ó pa á mọ́ ní gbọ̀ngàn ìdájọ́ Héródù. now a wà lọ R24 pé kí ló lè bá yé yín ibi tí Paul ti ń lo politics yẹ bọ̀ kẹlọ̀ pé Paul òpùrọ́ ni ṣé ẹni tó jẹ́ òpùrọ́ ló máa dájọ́ ẹlẹ́tẹ̀yìn máa tẹ̀lé ẹ̀ lè ṣe làákà ẹ̀ lọ́hùn ẹ jọ̀ọ́ ayé ìdá lóòótọ́ ọ̀run sùn ọ̀jọ̀ ayé yìí lọ ayé ìdá àbọ̀ ọ̀run sùn ọ̀jù lọ wàláì ọ̀run sùn ọ̀gán o ọ̀run dáa gan o ìgbádùn bẹ̀ gbére ni o ìyà bẹ̀ náà gbére ni. 24 Acts chapter 24 from verse 1. lẹ́yìn ìjọ márùn-ún Anania olórí àlùfáà ni Anania tó ní kàn gbá Paul létí lẹ́ẹ̀kan ó sọ̀kalẹ̀ lọ pẹ̀lú àwọn alàgbà ẹnìkan ìtúlù agbẹjọ́rò ẹni tí ó fi Paul sùn baálẹ̀ nígbà tí a sì ti pè é jáde nígbà tó pe Paul jáde Tẹ́rítúlù bẹ̀rẹ̀ sí fi sùn wípé bí ó ti jẹ́ pé nípasẹ̀ rẹ̀ ni àwa ń jẹ àlàáfíà pípọ̀ àti pé nípasẹ̀ ìtọ́jú rẹ̀ ni à ń ṣe àtúnṣe fún orílẹ̀ yìí. wọ́n kí Tásúlùtù tó ń pè ní Felix wọ́n kí pé ìfà ìgbà ẹ̀rọ alọ́run o à ń gbádùn ọmọ àṣírí lọ o gbọ́n kòdò tẹ̀síwájú. nígbà gbogbo àti níbi gbogbo ni àwa ń fi gbogbo ọpẹ́ tẹ́wọ́ gbà á Felix ọlọ́lá jùlọ ṣùgbọ́n kí èmi kí ó má bàa dá ọ dúró pé títí mo bẹ̀ ọ́ kí o fi ìyọ́nú rẹ gbọ́ ọ̀rọ̀ díẹ̀ ní ẹnu wa nítorí àwárí ọkùnrin yìí ó jẹ́ oníjàgídí ènìyàn wọ́n fi ẹjọ́ Paul sùn rẹ́kú rúdò sílẹ̀. wọ́n fẹ́ yọ Paul sùn ẹni yẹn n fẹ́ ká sáré fò lọ sí verse 21 to lásìkò kọ́kọ́ lọ 14 ká 14 náà 14 and 15. ṣùgbọ́n èyí ni mo jẹ́wọ́ fún ọ pé bí ọ̀nà tí à ń pè ní àdámọ́ ìyẹn Paul ló ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni èmi ń sin Ọlọ́run àwọn bàbá wa o èmi ń gba nǹkan gbogbo gbọ́ gẹ́gẹ́ bí òfin àti tí a kọ sínú ìwé àwọn wòlíì. ó gbàgbọ́ o lọ verse 15 náà. mo sì ní ìrètí sípa ti Ọlọ́run èyí tí àwọn tìkára wọn pẹ̀lú jẹ́wọ́ pé àjíǹde òkú ń bọ̀ àti ti olóòótọ́ àti ti aláìṣòótọ́. ó ti rí bẹ́ẹ̀ wá lọ verse 21 tó lásìkò. bí kò ṣe ti gbólóhùn kan yìí tí mo ké nígbà tí mo dúró ní àárín wọn nítorí àjíǹde òkú ni a ṣe bá mi wíjọ́ lọ́dọ̀ yín lónìí yìí. ó rí fáà pé ó rántí kí wọ́n sọ lẹ́ẹ̀kan pé torí wọ́n fẹ́ jà àjíǹde òkú náà ní bá mi jà ó tẹ̀síwájú. nígbà tí Felix gbọ́ nǹkan wọ̀nyí òye ṣàyè wá yé ní àyè tán nípa ọ̀nà náà ó tú wọn ká náà ó ní nígbà tí Lísíà olórí ogun bá sọ̀kalẹ̀ wá èmi ò wádìí ọ̀ràn yìí dájúdájú ó sì pàṣẹ fún balógun ọ̀rún kan pé kí ó máa ṣe ìtọ́jú Pọ́ọ̀lù kí ó sì bùn láàyè àti pé kí ó má ṣe dá àwọn ojúlùmọ̀ rẹ̀ lẹ́kun láti máa ṣe ìránṣẹ́ fún. ṣùgbọ́n lẹ́yìn ijọ́ mélòó kan Felix dé. ọmọ ẹgbẹ́ prime lọ́wọ́ ẹ̀dẹ̀ wa wọ̀rọ̀ ayé ti bàjẹ́ ti gbẹ́ gan náà 24. ṣùgbọ́n lẹ́yìn ijọ́ mélòó kan Felix dé
tí òun ti Drusilla obìnrin rẹ̀ tí í ṣe Júù ó sì ránṣẹ́ pé Pọ́ọ̀lù ó sì gbọ́ ọ̀rọ̀ lọ́dọ̀ rẹ̀ nípa ìgbàgbọ́ nínú Kristi Jésù bí ó sì ti ń sọ àsọyé nípa ti òdodo àti àìrékọjá àti ìdájọ́ tí ń bọ̀ ẹ̀rù bà Félíksì ó dáhùn wípé máa lọ nísinsìnyí náà nígbà tí mo bá sì ní àkókò èmi ò ránṣẹ́ pè ọ́ ó sì ń retí pẹ̀lú pé bó ṣe ní máa lọ yẹn àbá fún wọn ní owó. ọ̀gbẹ́ni ó yẹ kó jí nǹkan lẹ̀ ọ̀dẹ ní ẹ̀nì. àbá fún ọ ní owó láti ọwọ́ Pọ́ọ̀lù wá. ọwọ́ Pọ́ọ̀lù wá náà ayọ̀ kó mú owó náà. kí òun kí ó lè dá a sílẹ̀ nítorí náà a sì máa ránṣẹ́ sí i nígbàkúgbà. bẹ́ẹ̀ ni pé a máa bá a sọ̀rọ̀. alpha. ṣùgbọ́n lẹ́yìn ọdún méjì. ọmọ ẹni tí wà á pẹ́ lẹ́wọ̀n tó wà yẹn. ṣùgbọ́n lẹ́yìn ọdún méjì Pọ́ríkíù Fẹ́stù rọ́pò Félíksì Félíksì sì ń fẹ́ ṣe ojúure fún àwọn Júù. lẹ́yìn 2 years ó fi Pọ́ọ̀lù ti ń lọ tí Pọ́ọ̀lù ti wà ní prison ọwọ́ arọ́pò ẹ̀ tó rà ṣe ẹ̀ padà tú báíbù òrò yẹn náà anyway ọwọ́ agbẹ́ nìkan wá Pọ́tíù òun náà fi rọ́pò Felix yẹn story yẹn tọ́ síbẹ̀ o mo rò pé ẹ̀ ń dè lọ́ba 25 chapter 1 chapter 25 verse 1 fẹ́ kẹ́ máa wo ǹjẹ́ tí yẹn ṣe ń bọ̀ ní o kẹ́ni wọ́n Paul òpùrọ̀ gidi ni politician tó lágbára ni. ǹjẹ́ nígbà tí Fẹ́stù dé ilẹ̀ náà lẹ́yìn ijọ́ mẹ́ta ó gòkè láti Késáríà lọ sí Jerúsálẹ́mù. ṣàwé Fẹ́stù yẹn ló gbaṣẹ́ lọ́wọ́ Felix. àwọn olórí àlùfáà àti àwọn ènìyàn pàtàkì nínú àwọn Júù fi Paul sùn wọ́n sì bẹ̀ ẹ́ wọ́n wá ojú rere sí Pọ́ọ̀lù kí ó lè ránṣẹ́ sí wa sí Jerúsálẹ́mù wọ́n dènà dé láti pa ní ọ̀nà. bẹ́ẹ̀ni láti pa wọ́n fẹ́ tàn jáde ni ẹ̀hẹ́n. ṣùgbọ́n Fẹ́stù dáhùn pé a pa Pọ́ọ̀lù mọ́ ní Késáríà àti pé òun tìkára òun múra àti padà lọ ní lọ́ọ́lọ́ yìí. bẹ́ẹ̀ni tẹ̀síwájú. ó ní ǹjẹ́ àwọn tí ó bá tọ́ nínú yín kí wọ́n bá mi sọ̀kalẹ̀ lọ. báwo ló bá sọ́wọ́n àtàjù tó lásìkò. 12:30 yẹn. nígbà náà ni Fẹ́stù lẹ́yìn tó ti bá àjọ ìgbìmọ̀ sọ̀rọ̀ ó dáhùn wípé ìwọ ti fi ọ̀rọ̀ rẹ̀ lọ Késárì lọ́dọ̀ Késárì ní ìwọ lọ. 13 ló ń lọ 12 ló gbé ti gbé àbí. lẹ́yìn ijọ́ mélòó kan Agrippa ọba àti Bẹ́níkè sọ̀kalẹ̀ wá sí Késáríà. Agrippa láti kí Fẹ́stù. ìyẹn ó wá kí adájọ́ míì tó jẹ́ Fẹ́stù yẹn ó wá dé sílé ẹ̀ ẹ wá gbọ́ sórí yẹn. bí wọ́n sì ti wà níbẹ̀ ní ọjọ́ púpọ̀. ó wá pẹ́ lọ́dọ̀ Fẹ́stù ìyẹn Agrippa ọba alágrípà yẹn. ní ọjọ́ pípọ̀ Fẹ́stù mú ọ̀rọ̀ Paul wá síwájú ọba. Fẹ́stù wá mú ọ̀rọ̀ Paul wá pé wípé kábíyèsí Félíksì ṣàpádájọ́ ni mí ń bì ọ̀rọ̀ bọ̀bọ̀ táwọn èèyàn ẹ fẹ́ pa yìí ẹ bá a dá sí i kò yé mi mọ́ ẹ máa gbọ́ o. Fẹ́stù mú ọ̀rọ̀ Paul wá síwájú ọba. Agrippa ti gbọ́ ń pa ẹ̀ṣẹ̀ tí Paul ṣe ẹ máa gbọ́ ẹ̀hẹ́n. Fẹ́stù mú ọ̀rọ̀ Paul wá síwájú ọba wípé Félíksì fi ọkùnrin kan sílẹ̀ ní òǹdè. ìyẹn Félíksì ti jó ní ẹni tí àwọn olórí àlùfáà àti àwọn àgbààgbà àwọn Júù fi sùn nígbà tí mo wà ní Jerúsálẹ́mù wọ́n fẹ́ kí n dá lẹ́bi. àwọn ẹni tí mo sì dá lóhùn pé kì í ṣe iṣẹ́ àwọn ará Róòmù láti dá ẹnikẹ́ni lẹ́bi kí ẹni tí a fi sùn kí ó tọ́ kó àwọn olùfisùn rẹ̀ lójú kí ó sì rí àyè wí ti ẹnu rẹ̀ nítorí ọ̀ràn tí a kà sí lọ́rùn. ẹ máa gbọ́n tí ẹ tẹ̀síwájú. nítorí náà nígbà tí wọ́n jùmọ̀ wá sí ìyìn yìí èmi kò jáfara níjọ́ kejì mọ́ mo jókòó lórí ìtẹ́ ìdájọ́ mo sì pàṣẹ pé kí a mú ọkùnrin náà wá nígbà tí àwọn olùfisùn náà dìde wọn kò ka ọ̀ràn búburú irú èyí tí mo rọ́ sí lọ́rùn. wọn kà sí o tẹ̀síwájú. ṣùgbọ́n ẹ̀rọ verse 19 o. wọ́n ní ọ̀ràn kan sí. wọ́n ní ọ̀ràn kan sí. ní ti ìsìn wọn. ní ti ìsìn wọn. àti ní ti Jésù kan. àti ní ti bọ̀bọ̀ kan tó gbé ní Jésù kan. tí ó ti kú. tí ó ti kú. tí Paul tẹnumọ́ pé ó wà láàyè. ṣẹ́tìgẹ́t
àwọn Júù gan mọ̀ pé Jésù ti kú. Paul wá sọ pé náà kò kú wọn ni wèrè ní ẹni bó ló wà nígbà tá a pa ìwà ní kò kú wàhálà tọ́jọ́ ń fọ ara ènìyàn o àpamọ̀ pó tako òfin Ọlọ́run ó nígbà pé Jésù jíǹde ẹgbọ́n ló bẹ̀rẹ̀ kíní gbogbo doctrine yẹn táwọn kí sọ̀rọ̀ fura sí a ní máa ń béèrè pé níbo ló wà nínú Bible tí Jésù ever sọ pé in tí mo ṣe wá sáré pé mo á kú fún yín àbí in tó lọ́n ṣe wọ́n wá sáré pé mo á kú fún yín ẹ̀rí dà kò sẹ́yọ kan tẹ̀síwájú. Now, bí èmi kò sì ti mọ̀ bí a ti wádìí nǹkan wọ̀nyí mo bi léèrè bí ó ń fẹ́ lọ sí Jerúsálẹ́mù kí a sì ṣe ẹjọ́ nǹkan wọ̀nyí níbẹ̀. òun á lọ Jésù àwọn máa pa sọ̀hún ni tẹ̀síwájú. ṣùgbọ́n nígbà tí Paul fi ọ̀rọ̀ rẹ̀ lọ Augustu pé kí a pa òun mọ́ fún ìdájọ́ rẹ̀ ó pàṣẹ kí a pa mọ́ títí èmi ò fi lè rán a lọ sọ́dọ̀ Késárì. ẹja fi hàn lẹ̀ lọ chapter 26 yẹn bí tí wọ́n lọ gangan rèé Paul láìláìlélá ok gbé láti verse 1. Agrippa sì wí fún Paul pé. ṣé ibi tí mo ti ń kábọ̀ ṣé pé Paul ti wà lọ́wọ́ rẹ̀ jì ṣé àwọn ọlọ́tún ti pa sẹ́yìn ẹ máa tún wá gbọ́ ilé yìí gangan bí tí mo lọ ọgán rè ìta àwọn kírísítẹ́nì ò kì í kà débẹ̀ rèé ṣé àkóso àníwájú àwọn ìdájọ́ ó tún wá lọ bòmí sí ẹ́. Agrippa sì wí fún Paul pé. ẹ pé Agrippa ọba ló ti gba kéèsì ẹ̀ ń sìn ẹgẹ́tì Festus ti gbé lé ọba lọ́pọ̀ ọba bá a dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ẹni tó ṣe gbé tẹ́lẹ̀ Felix ni ìyẹn gbàbẹ̀ tẹ́lẹ̀ náà gbé dànù wọ́n á gbé Festus wá ní ẹjọ́ yìí lé ọba ni wá Agrippa bá a dá sọ̀rọ̀ yìí iwájú Agrippa ni Paul wà meanwhile láìláìlá ṣé wọ́n ti rojọ́ bọ̀ tẹ́lẹ̀ Agrippa ò sí ń bẹ̀ kò gbọ́ ohun tí Paul sọ tẹ́lẹ̀ kò mọ testimony tó ti give ní R22 verse 6 to 9 kò gbọ́ ọwọ́ àmọ́ sọ́dọ̀ Agrippa ẹ gbọ́ story mi náà. Agrippa sì wí fún Paul pé a fún ọ láàyè láti sọ ti ẹnu rẹ. ṣáàdì sọ tẹnu ẹ. nígbà náà ni Paul nawọ́ ó sì sọ ti ẹnu rẹ̀ pé Agrippa ọba. Agrippa ọba. inú èmi tìkára mi dùn. inú mi dùn. nítorí tí èmi ò wí ti ẹnu mi lónìí níwájú rẹ ní ti gbogbo nǹkan tí àwọn Júù fi sùn sí. ẹ máa gbọ́ o màá jẹ́wọ́ gbogbo irọ́ tó ń pa yẹn màá sọ bó ṣe rí fún ẹ lẹ́nìí. ó mọ̀ pa Agrippa sínú sí yẹn láti ilẹ̀ kò tí gbọ́rọ̀ àwọn Júù rárá ṣe hàn pé adájọ́ ló invite ẹ̀ kó wá dá sọ̀rọ̀ ẹ máa dé o Festus ló pè sọ̀rọ̀ Agrippa ọmọ ọkùnrin pa tó ń ṣẹlẹ̀ ó wá ní òkè etí ẹ̀já gbọ́ tẹnu bọ̀bọ̀ ìgan pàápàá náà. pàápàá bí ìwọ ti mọ gbogbo ìṣe àti ọ̀ràn tí ń bẹ láàrin àwọn Júù dájúdájú. ẹ jọ ṣó mọ̀ ó mọ̀ ṣe sí Júù ó dẹ̀ mọ ohun tó ń fà bọ̀ kò mọ ohun tó bá Pọ́ọ̀lù fà. ìṣe àti ọ̀ràn tí ń bẹ láàrin àwọn Júù dájúdájú nítorí náà èmi bẹ̀ ọ́ kí ìwọ kí ó fi sùúrù gbọ́ tèmi. jẹ́ ń rojọ́ tẹnu mi o jẹ́ ń ro. ìwáyé mi láti ìgbà èwe mi bí ó ti rí láti ìbẹ̀rẹ̀ láàrin orílẹ̀-èdè mi àti ní Jerúsálẹ́mù ní gbogbo àwọn Júù mọ̀. ń bọ̀ ṣé rí ẹjọ́ ẹ rí i pé agùnmánì bá fẹ́ ro ẹjọ́ akọ́gbọ̀nà Badagry a padà sóṣogbo Ṣàngó ló ń bọ̀ o gẹ́ẹ̀tì airport ẹjọ́ kí ló fẹ́ wí bó ló sì bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọ́n kò fẹ́ ìrìn ìwáyé mi láti gba ìwé mi in tó ti gbọ́ lẹ́nu bí ó ti rí láti ìbẹ̀rẹ̀. gẹ́ẹ̀tì mi Festus adájọ́ ti rojọ́ fún un nípa ẹ̀ tó fi kàn án ó wà wò pé jẹun kó disabuse máa di ẹ̀ ná so àti máa ń pa àsíbẹ̀ kò ní rántí ibi tí a ti ń bọ̀ ìrántí bẹ́ẹ̀ kan tẹ́nìkan bí ń jò ní
ó kọ́ yà lọ sílẹ̀ yìí ti gbàgbé tẹ́ ẹ bí tó bá dá yín lóhùn ẹni sọ pé kí la bí kí ló ń wí politics wọn nìyẹn àwọn aláburú ẹ̀dá náà. nítorí wọ́n mọ̀ mí láti ìpilẹ̀ṣẹ̀ bí wọ́n bá fẹ́ jẹ́rìí pé gẹ́gẹ́ bí ẹ̀yà ìsìn wa tí ó le jùlọ Farisí ni èmi. Farisí lèmi o àti nísinsìnyí nítorí ìrètí ìlérí tí Ọlọ́run ti ṣe fún àwọn bàbá wa ni mo ṣe dúró níyìn fún ìdájọ́ ìlérí èyí tí àwọn ẹ̀yà wa méjèèjìlá ti ń fi ìtara sin Ọlọ́run lọ́sàn-án àti lóru tí wọ́n ń retí àti rí gbà nítorí ìrètí yìí ni àwọn Júù ṣe ń fi mí sùn Agripa ọba. ṣé ń gbọ́ ṣé ń lọ tó pa fọ́ba ṣé ń tó fi sùn rèé ṣé ń tó fi torí ẹ̀ sùn rèé ṣé bóyá ó mọ̀ pé Agripa ọba ọmọ ọkàn tó ń bá òun fà ó wá ń parọ́ ó mọ̀ ọ̀pọ̀ lọ́ba ẹ̀ wálé alábùrú máa ń mẹjọ́ rò gan wọ́n máa tó dẹ́gbà tèmi àti ọ̀rẹ́ mi kan sọ̀rọ̀ lálẹ́ àná ó ní ó máa gùn má ní òun lòun kọ́ mọ̀ ó mọ̀ pé burú tó bá yẹn o ó lóun mọ̀ rárá ó lóun mọ̀ burú tó bá yẹn láyé mo ní bọ̀ tó ń gbà gan tó àtàwọn kan bá tún sọ̀rọ̀ mi táwọn wà wọ́n ní Jamiu yẹn wàhálà ẹ̀ pọ̀ wọ́n ní Jamiu wàhálà ẹ̀ pọ̀ kéèyàn rí nìyẹn ṣẹlẹ̀ tẹ́ni ètùtù yẹn bá bá lẹ́ṣù ni mo alára méjèèjì mo rí wọn tán ẹ̀yin ọmọ ọkọ̀ òkèèrè tí wò wọ́n náà. ìlérí èyí tí àwọn ẹ̀yà wa méjèèjìlá ti ń fi ìtara sin Ọlọ́run lọ́sàn-án àti lóru tí wọ́n ń retí àti rí gbà nítorí ìrètí yìí ni àwọn Júù ṣe ń fi mí sùn Agripa ọba. ṣé ń gbọ́ irọ́ verse 8 èéṣe tí ẹ̀yin fi ń rò sí ohun tí a kọ lé gbàgbọ́ bí Ọlọ́run ọba jí òkú dìde. verse 9. èmi tilẹ̀ rò nínú ara mi nítòótọ́ pé ó yẹ kí èmi kí ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ohun òdì sí orúkọ Jésù ti Násárẹ́tì èyí ni mo ṣe ní Jerúsálẹ́mù àwọn pípọ̀ nínú àwọn ènìyàn mímọ́ ni mo há mọ́ inú túbú nígbà tí mo ti gba àṣẹ lọ́dọ̀ àwọn olórí àlùfáà nígbà tí wọ́n sì pa wọ́n mo ní ohùn sí. bẹ́ẹ̀ nígbà tó pa wọ́n nígbà pípọ̀ ni mo ṣe wọ́n níṣẹ́ nínú gbogbo sinagogu mo ń dú láti mú wọn sọ̀rọ̀ òdì nígbà tí mo sọ̀rọ̀ sí wọn gidigidi mo ṣe inúnibíni sí wọn dé àjèjì ìlú. verse 12 ẹ wá ó yàn pé ó ń sọ tẹnu ẹ ní fún Agripa ọba tí ò mọ̀ ń pa sí yẹn verse 12 wá rèé máa gbọ́ o. nínú rẹ̀ náà bí mo ti ń lọ bí ẹni pé ó dé lẹ́ẹ̀kẹta tákàǹtì ẹ máa wáyé bí mo ti ń lọ kó wà ní 22 verse 6 to 9 ó wà wájú ọba Felix nígbà yẹn adájọ́ Felix bí mo ti ń lọ náà ni o níbí náà bí mo ti ń lọ lọ́dọ̀ ọba Agripa tó ló bìrì pé ọba ló lè dáhùn lè lọ́wọ́ àwọn ojú tó fẹ́ pa òun ó wá tún fẹ́ pa irọ́ míì fún ọba ẹ máa gbọ́ bó ṣe ń lọ ègé ni o náà. nínú rẹ̀ náà bí mo ti ń lọ sí Damasku bẹ́ẹ̀ ni tí èmi ti ọlá àti àṣẹ ikọ̀ láti ọ̀dọ̀ àwọn olórí àlùfáà lọ. bẹ́ẹ̀ ni. ní ọ̀sán gangan bẹ́ẹ̀ ni. ọba mo rí ìmọ́lẹ̀ kan. ṣẹ́rí ní ọ̀sán gangan kábíyèsí mo rí ìmọ́lẹ̀ kan. láti ọ̀run wá. ṣé ẹ ti rí i pé Agripa ló wà níwájú ẹ̀ tẹ́bọ̀ wà káǹtì 22 yẹn kò sọ́ba ń bẹ̀ tó kò sọ́wájú ọba Agripa ló ń give account fún ó sọ pé ọba. mo rí ìmọ́lẹ̀ kan láti ọ̀run wá ó ju ríran oòrùn lọ. ó mọ́lẹ̀ jù òun lọ. ó mọ́lẹ̀ yí mi ká àti àwọn tí ó ń bá mi rìn àjò. ṣé ti gbọ́ ó mọ́lẹ̀ yí mi ká àti àwọn tá a jọ ń travel. nígbà tí gbogbo wa sì ṣubú lulẹ̀. ẹgbẹ́ gbogbo kí ló wí. nígbà tí gbogbo wa sì ṣubú lulẹ̀. gbogbo wa ẹjọ́ ṣé gbọ́n ló ń ṣubú rẹ̀ ṣé gbogbo wọn ló ń ṣubú lulẹ̀ báwọn padà sí 22 verse 8 and 9 verse 8 ṣé gbogbo wọn ló ṣubú ẹbí dákàdé ń sìn verse ní ìjọ́ kejì 14 ni ẹ máa gbọ́. àwa lọ kúrò
a sì wà ní Kesaria. ìrọ̀ R22 verse 8. 22 àbí. Now 22 ni. Okay. kí wọ́n padà síbi ẹ pé èmi sì dáhùn wípé. eléyìí ń ṣe reported speech. Paul ń sọ̀rọ̀ nínú R26 verse 14 ẹgbọ́n nígbà tí gbogbo wa ṣubú lulẹ̀ gbogbo wa la ṣubú lulẹ̀ kí ló wí mẹ́. Act 22 verse 8. èmi sì dáhùn wípé ìwọ ta ni Olúwa. verse 7. mo sì ṣubú lulẹ̀. ṣé ti gbọ́ Paul nìkan ló ṣubú lulẹ̀. mo ṣubú lulẹ̀. ẹ gẹ́ẹ̀tì mi. mo sì ṣubú lulẹ̀. láti verse 6 bí a kò lè yá wọn Rev Oguntona. verse 6. ó sì ṣe. ẹ máa gbọ́ o. bí èmi ti ń lọ. ṣé wọn pé ọmọ tá a máa ṣe bó bá ṣe ń ka tiẹ̀ máa máa ka tèmi. now ẹja ṣe báyìí èmi á máa ka R26 láti verse 12 òun á máa ka R22 láti verse 9 mo ní méjèèjì o kò pẹ́ nìkan ló rìpọ́ọ̀tù Paul nìkan ló ń sọ̀rọ̀ lọ́nà méjèèjì mo ló wà ń bẹ̀ kọ́ verse 6 tiẹ̀ náà. ó sì ṣe bí èmi ti ń lọ tí mo súnmọ́ etí Damasku. bẹ́ẹ̀ni. níwọ̀n ọjọ́ kan rí. bẹ́ẹ̀ni. ní òjijì ìmọ́lẹ̀ ńlá mọ́ tí ọ̀run wá yí mi ká. verse 6 ni àbí. No. verse 12 R26 from verse 12. nínú rẹ̀ náà bí mo ti ń lọ sí Damasiku tí èmi àti àṣẹ ikọ̀ láti ọ̀dọ̀ àwọn àlùfáà lọ. ṣe yí pé ṣe kàn sí verse 6 àti verse 12 ṣe pé yàtọ̀ díẹ̀ bẹ̀kọ́ la fẹ́ lò ka verse 8 verse 7 ìmọ̀ ka verse 13. mo sì ṣubú lulẹ̀. mo sì ṣubú lulẹ̀ parí ẹ̀. mo sì ń gbọ́ ohùn kan tí ó wí fún mi pé Sọ́ọ̀lù Sọ́ọ̀lù ló ṣubú lulẹ̀. èé ṣe tí ìwọ́n fi ń ṣe inúnibíni sí mi. kó tó ṣubú jẹ́ ka verse 13 kó lè 14 ní mímọ́ ká. lé ọ̀sán gangan ọba mo rí ìmọ́lẹ̀ kan mọ́lẹ̀ yí mi ká ojú ríran ọ̀rọ̀ ó sì mọ́lẹ̀ yí mi ká àti àwọn tí a jọ ń rìnrìn àjò. ní verse 14 nígbà tí gbogbo wa sì ṣubú lulẹ̀. ka verse 7 yẹn tán kí n tó wá padà síbí. mo sì ṣubú lulẹ̀ mo sì ń gbọ́ ohùn kan tí ó wí fún mi wípé Sọ́ọ̀lù Sọ́ọ̀lù èé ṣe tí ìwọ́n fi ń ṣe inúnibíni sí mi. èmi sì dáhùn wípé. ẹ ló sọ pé bàtúmọ̀ ẹ gbé mo sì ṣubú lulẹ̀ mo sì ń gbọ́ ohùn kan tí ó wí fún mi wípé Sọ́ọ̀lù Sọ́ọ̀lù èé ṣe tí ìwọ́n fi ń ṣe inúnibíni sí mi. ṣé pé ohùn kan ló sọ wájú Felix nígbà tó dọ́dọ̀ ọba Agrippa yẹn ìyẹn ò gbọ́ nífẹ̀ẹ́ mix ẹ̀ pọ̀ ó dẹ̀ kò gbọ́ Hébérù ẹ wá gbọ́n tí Paul sọ ọgbà tó lọ́dọ̀ ọba Agrippa ó mọ̀ pé yẹn ò gbọ́ tó máa fẹ́ sọ pé kí ló wí àgànsọ kò ní gbọ́ ló bá ní nígbà tí gbogbo aṣubú lulẹ̀ mo gbọ́ ohùn tí ń fọ̀ sí mi ní èdè Hébérù pé kò ṣe dáko Hébérù fún aláwọ̀kọ́ ẹ̀ ó kàn máa jáun pé èdè Hébérù ni ó yá kí ló gbọ́ bá lóye sọ ó kàn máa jáun ó kàn pé léyìn ògbó Hébérù ó ní mo gbọ́ lédè Hébérù pé Sọ́ọ̀lù èé ṣe tí wọ́n ṣe níbi ní sí mi ó rá ní fún ọ látàgbà sí ègún parí ìtọ́jú ẹ. èmi sì dáhùn pé ìwọ ta ni Olúwa ó sì wí fún mi pé èmi Jésù ti Násárẹ́tì ni ẹni tí ìwọ ń ṣe inúnibíni sí. 15 wa ni èmi sì wí pé ìwọ ta ni Olúwa wí pé èmi Jésù ni ẹni tí ìwọ ṣe inúnibíni sí. àwọn tí ó sì wà pẹ̀lú mi rí ìmọ́lẹ̀ náà ní tòótọ́. pé verse 15 verse 8 àjọgbé débẹ̀ ni o get àjọgbé débẹ̀ ni kí ni verse 9 tọ̀dọ̀ ẹ sọ. àwọn tí ó sì wà pẹ̀lú mi bẹ́ẹ̀ni wọ́n rí ìmọ́lẹ̀ náà ní tòótọ́. ṣé pé àwọn yẹn ò ṣubú lulẹ̀ ń bẹ̀ yẹn. tó bá ṣubú wọn ní rí ìmọ́lẹ̀. wọn ò ní rí ìmọ́lẹ̀
Paul ń lọ agbárí yín ní sẹ́ ẹ jára yẹn Christian náà. àwọn tí ó sì wà pẹ̀lú mi Bẹ́ẹ̀ni wọ́n rí ìmọ́lẹ̀ náà ní tòótọ́ wọ́n ṣubú ẹ̀rù sì bà wọ́n wá bà wọ́n. ṣùgbọ́n wọn kò gbóhùn ẹni tí ń bá mi sọ̀rọ̀. Paul wá lo politics kan bẹ̀ yẹn ṣé inú R22 gbà tó ń bá Agrippa sọ̀rọ̀ kò lo gbólóhùn yẹn ṣó gbàgbé ni at least lùkúrò yìí ní Acts chapter 9 verse 7 pé wọn ò gbóhùn àbí wọ́n gbóhùn ó sọ lọ́dọ̀ eléyìí pé wọn ò gbóhùn ẹ̀kún wọn gbóhùn àwọn fàtẹ́lẹ̀ ó láfàdé bí ọ́díò yìí bọ̀ níbí yìí ń sìn ká 26 yẹn gbé láti verse 15 lọ bẹ́ẹ̀ ẹ máa gbọ́ o mo fẹ́ gbọ́ wọ́n gbóhùn náà àbọ̀n ọ̀rẹ́ nìkan ṣé ní ìgbà tó ń bá Agrippa sọ̀rọ̀ kú lè sọ lọ́bìnrin rárá ṣàkóbá ọba ní ẹ wá Paul òkè àtijọ́ travel yẹn tó náà gbóhùn yẹn ń boná wà díẹ̀ lè wà náà tó ń yọ dúró wọ́n á jára wọ̀ ẹ̀ kò tiẹ̀ sọ lọ́bìnrin rárá ó yá from verse 15. èmi sì wí pé ìwọ ta ni Olúwa Olúwa sì wí pé èmi ni Jésù tí ìwọ ń ṣe inúnibíni sí. ṣé àgùntàn àgùntàn yẹn ni pé àwọn tó wà pẹ̀lú mi ní mọ́ náà ní tòótọ́ ẹ̀rú dẹ̀ bá wọn ṣùgbọ́n wọn kò rí wọn kò rí ẹni tí ń bá mi sọ̀rọ̀. ìyàwó yẹ kó sọ fẹ́kún ó rí i pé ọba Agrippa yìí olómi tó tó olómi àwádìí wèrè kan ó yà sọ sórí mi verse 16. ṣùgbọ́n dìde kí o sì fi ẹsẹ̀ rẹ tẹ̀lẹ̀. ohun tó gbọ́ nìyẹn o. nítorí èyí ni mo ṣe farahàn láti yàn ọ́ ní ìránṣẹ́ àti ẹlẹ́rìí fún ohun wọn nì tí ìwọ ti rí àti ohun wọn nì tí èmi tí ó fi ara hàn fún ọ. bẹ́ẹ̀ni ẹ jọ ẹn tó lọ lọ́jọ́ mẹ́ta tí ò fi rí iná kò sọ ẹ fọ́ bá yí o tẹ̀síwájú verse 17. irọ́ ló ń pa fún yín. èmi ó máa gbà ọ́ lọ́wọ́ àwọn ènìyàn. bẹ́ẹ̀ni. àti lọ́wọ́ àwọn kèfèrí. ọ̀rọ̀ tí yóò bá sọ nìyẹn táwọn yóò gbọ́ o. tí nísinsìnyí. bẹ́ẹ̀ni. láti là wọ́n ní ojú. bẹ́ẹ̀ni. kí wọn kí ó lè yí padà kúrò nínú òkùnkùn sí ìmọ́lẹ̀. àti kúrò lọ́wọ́ agbára Sátánì sí Ọlọ́run. kí wọn kí ó lè gba ìdáríjì ẹ̀ṣẹ̀. àti ogun pẹ̀lú àwọn tí a sọ di mímọ́ nípa ìgbàgbọ́ nínú mi. ṣe rí i pé kò sọ story tó ń bá bọ̀ tẹ́lẹ̀ wájú ọba Agrippa ó mọ̀ pé novice lọ́ba yẹn ó ní wà too inquisitive ó máa wádìí máa tọ̀pá bọ̀ kò yá sọ story yẹn rárá Pọ́ọ̀lù ń parọ́ ni torí pé èyí ká bẹ́ẹ̀ mi lè ṣe géètì láti ọjọ́ yìí mo máa mú ní ẹ lọ kà á erí ló yẹ erí tó lò ń bẹ̀. verse 19 kí ló wí. nítorí náà Agrippa ọba èmi kò ṣe àìgbọ́ràn sí ìran ọ̀run náà ṣùgbọ́n tẹ̀síwájú. mo kàn sọ fún àwọn tí ó wà ní Damasku àti ní Jerusalemu àti já gbogbo ilẹ̀ Judea àti fún àwọn kèfèrí kí wọ́n kí ó ronúpìwàdà kí wọ́n sì yí padà sí Ọlọ́run kí wọ́n sì máa ṣe iṣẹ́ tí ó yẹ sí ìrònúpìwàdà. nítorí nǹkan wọ̀nyí ni àwọn Júù ṣe mú mi ní tẹ́ḿpìlì tí wọ́n sì fẹ́ pa mí. ṣe ti gbọ́ tó ń pa mọ́ àwọn Júù. ṣùgbọ́n bí mo sì ti rí ìrànlọ́wọ́ gbà lọ́dọ̀ Ọlọ́run mo dúró títí bí ó fi di òní mò ń jẹ́rìí fún àti èwe àti àgbà èmi kò sọ ohun mìíràn bí kò ṣe ohun tí àwọn wòlíì àti Mósè ti wí pé yóò ṣẹ pé Kristi yóò jìyà àti pé nípa àjíǹde rẹ̀ kúrò nínú òkú òun ni yóò kọ́ kéde ìmọ́lẹ̀ fún àwọn ènìyàn àti fún àwọn kèfèrí. ẹ bá wọ́n ṣe é pé ń sọ̀rọ̀ yẹn ọba Agrippa kan wò ó kò dákẹ́ ó kàn wò ti ẹ̀ ni phase 2 tó wá dájá tó wọ pé ẹ bá a dá sọ̀rọ̀ yẹn ni ọmọ yìí sí èrè ni òkú ló máa dìde máa bá a sọ̀rọ̀ ẹgbẹ́ ti phase 2 wí. pé Kristi yóò jìyà àti pé nípa àjíǹde rẹ̀ kúrò nínú òkú òun ni yóò kọ́ kéde ìmọ́lẹ̀ fún àwọn ènìyàn àti fún àwọn kèfèrí. bẹ́ẹ̀ni òkú máa kéde fún wa. bí ó sì ti ń sọ tẹnu rẹ̀. sẹ́rí adájọ́ kò gbé ọ̀rọ̀ wèrè ló mọ̀ ẹ má bínú ẹni máa ń nù yọ adájọ́ kò gbé ọmọ ìyá wèrè ni ohun bọ́ọ̀sù wèrè òkú máa dìde
wàásù àjíǹde fáwọn alààyè Paul Festus wá sọ pé bí ó sì ti ń sọ tẹnu rẹ̀ bẹ́ẹ̀ ni Festus wí ní òun rárá pé Pọ́ọ̀lù orí rẹ̀ bàjẹ́. ọ̀rẹ́ ti bàjẹ́ ó ti ṣí èrè wàásù wẹ̀rẹ̀ orí ẹ̀ bàjẹ́. ẹ má gbà pé Festus ládájọ́ tó replace Felix adá ó kálájú lára pé kábíyèsí ẹ̀gbọ́n òwe tó wèrè ń sọ yìí ni òkú máa ń sọ. sórí mélòó ló fẹ́ sọ tán. kí la fẹ́ gbọ́ tán àyílẹ̀ ti yá wèrè o ẹ máa gbọ́ o. ẹ̀kọ́ àpọ́jù bá olórí jẹ́. ó ti nímọ̀ jù olódorí ẹrú náà. ṣùgbọ́n Paul wípé ó dáhùn pé orí tèmi ò bàjẹ́ o. adájọ́ my lord sir orí mi ò bàjẹ́ o ẹ̀rí mi ọlọ́run yín náà. Paul wípé orí mi ò bàjẹ́ o. orí mi ò bàjẹ́ o. Festus ọlọ́lá jùlọ ṣùgbọ́n ọ̀rọ̀ òtítọ́ àti ti ìwà àìrékọjá ni ẹ̀mí ń sọ jáde. bẹ́ẹ̀ ni o. nítorí ọba mọ nǹkan gbogbo wọ̀nyí níwájú ẹni tí èmi ń sọ̀rọ̀ ní àìbẹ̀rù nítorí mo gbàgbọ́. 27 Agrippa ọba. Ìwọ gba àwọn wòlíì gbọ́. èmi mọ̀ pé ìwọ gbàgbọ́. wọn kò gbàgbọ́. sọ Agrippa yẹn ìkànnà ọba Júù ni. Agrippa sì wí fún Paul pé pẹ̀lú ọ̀rọ̀ ìyànjú díẹ̀ sí. pẹ̀lú tó sọ díẹ̀ sí. ìwọ ìbá sọ mí di kìrìsìtẹ́nì. ò bá sọ mí di kìrìsìtẹ́nì o. ò bá sọ mí di ìjọ tó dálẹ̀ yìí o. kọ́ ló bá sọ pé àìwá sọ mí di ara yín. Paul wá wí pé. Paul sì wí pé ìbá wu Ọlọ́run. wá gbó wọ Ọlọ́run ni. yálà pẹ̀lú àpọ̀ díẹ̀ tàbí pípọ̀ pé kí o má ṣe ìwọ nìkan ṣùgbọ́n kí gbogbo àwọn tí ó gbọ́rọ̀ mi lónìí pẹ̀lú lè di irú ènìyàn tí èmi jẹ́ láìsí ẹ̀wọ̀n wọ̀nyí. láìsí ẹ̀wọ̀n wọ̀nyí. nígbà tí ó sì sọ nǹkan wọ̀nyí tán ọba dìde àti baálẹ̀ àti bẹ́ríníkè àti àwọn tí ó bá wọn jókòó. nígbà tí wọ́n lọ sí apá kan wọ́n bá ara wọn sọ pé ọkùnrin yìí kò ṣe nǹkan kan tí ó yẹ sí ikú tàbí sí ẹ̀wọ̀n. sí ẹ̀wọ̀n kò ṣe. Agrippa sì wí fún Festus pé àbá dá ọkùnrin yìí sílẹ̀. Festus adájọ́ ẹja fi wèrè yìí lẹ̀ o. àbá dá ọkùnrin sílẹ̀. ẹja dálẹ̀. ìbá ṣe pé kò tí ì fi ọ̀rọ̀ rẹ̀ lọ Késárì. kẹ́hìnkùn bá tí Késárì bá tí gbọ́ ń pa ọ̀rọ̀ ẹni ọba Késárì Róòmù àbá tí dákàdálẹ̀ jàre dání sísà bá tí gbọ́ ni àbáríkàdálẹ̀ jùlọ sísà àbáríkàdálẹ̀ bọ́tẹ́lẹ̀ ti dá àlè fílẹ̀ mọ́ jàre. now ibi tọ́rọ̀ yẹn tán sí níbẹ̀ ẹni tó lásìkò ọ̀rọ̀ pọ̀ o kí wọ́n lè kẹsẹ̀ tí wọ́n rí pé ń sìn pé Paul ń pa irọ́ ni kò yí pàkà ta ló wà mẹ́ ẹnjìníà ẹ check network YouTube yẹn náà bá ń check wọn wọ́n lè tún sún mẹ́ẹ̀ bá ń check wọn lè pọ́n ọ̀gbọ́n tá à ń sọ mọ́. YouTube dey go. now kò jẹ́ bí ọ̀rọ̀ yẹn ṣe kò sẹ́yìn ọmọ ara láìláìlá máa wọ́n wọ̀nyí máa wọ̀rí ẹjọ́ láàpẹ́ yẹn lọ skul lọ́la. nàbúlá yẹn sùn síbẹ̀. kò sí Mohammed níbẹ̀ Mohammed náà síbẹ̀ Mohammed ló ń sẹ́ẹ̀tì o. Abdullahi ló sùn sí. Abdullahi kọ́ ló ń sẹ́ẹ̀tì Mohammed ló ń sẹ́ẹ̀tì. ṣé kí n tó ṣe báyìí. now ẹ káàbọ̀ òun kọ́ ló ń sẹ́ẹ̀tì Mohammed ló ń sẹ́ẹ̀tì. now níta bá bọ̀ ni pé a ti pé wọ́n ní Paul ń pa fásitì ò takora wọn ìgbà tó rí ẹ̀wọ̀n àti kú ló ń pa irọ́ gbogbo táwọn reverend máa sọ irọ́ ń pa o wọn ń ka báìbù wọn ló fà o
tó máa ń kà wọ́n á ti mọ̀ pé irọ́ ni Paul ń pa ẹ jẹ́ àdúró bẹ́ẹ̀ náà ọ̀la English la máa sọ English program ló mọ̀ lọ́la ibi tí wàá sí lọ lọ́sẹ̀ yìí nígbà ọtọ́ pẹ̀lú àṣẹ Ọlọ́run à ń lọ sí Old Ewu Road Old Ewu Road ọ̀nà Ewu àtijọ́ ní ìkànlẹ̀ Omilade Street wọ́n forúkọ Òṣòdì tó bá yẹ tó Òṣòdì bus stop ẹ mọ̀ tó lọ sí gáràjì Ayọ̀ ẹ bọ́lẹ̀ ní Omilade Junction ibẹ̀ ni wáàsí wà pẹ̀lú ògùn ní ọ̀la ṣáàlà ọ̀la ìgbẹ́ bá fẹ́ ra sóbò ìṣàlà àwọn tí ó yẹ kó ṣe promo yẹn náà tí ì ṣe sóbò tiger nut ó pọ̀ tó ń ṣe náà ó pọ̀ so ìṣàlà bá next week ní promo yẹn bá wọn ṣe o à lè pay promo yẹn à lè fọ àfi phone number síbẹ̀ ẹ bá gbé phone number síbẹ̀ àti account number gbogbo àwa tí a máa ń ràn án lóṣooṣù àdúgbò lọ́wọ́ yín o iná ò ní tán owó yín o Ọlọ́run kó bá fi ọ̀pọ̀ rọ́pò fẹ́ni kọ̀ọ̀kan yín ọlọ́lá haúlà wala quwwata illa billahi. ẹ bá pè wọlé nọ́mbà táwọn apè sí nìyẹn +234 80 340 61900 àti +234 80 28 000 999. òpùrọ́ ni Paul o kò takora wọn o ṣẹlákàtí kò tó give lákọ̀ọ́kọ́ ní Acts chapter 9 verse 3 to 7 ní accurate owó tó sọ lẹ́yìn ìgbà yẹn defensive words ni o ó fi discharge ara ẹ ní o lọ́wọ́ ikú tó fẹ́ pa. Hello ẹ fún alódì omi o bẹ́ẹ̀ dẹ̀ fún alódì. Hello. Ustazjamiu ẹ káalẹ́ o. Ẹ káalẹ́ o, ta ló ń sọ̀rọ̀ o? Mr. Austin ló ń sọ̀rọ̀ o. Mr. Austin ló ń sọ̀rọ̀ ṣé mo sọ fún yín pé màá pè é lálẹ́. Okay. Next week on debate wa. Ṣèbí ẹ ní pé next week now. Mo rán yín létí ni. Ní wàhálà but. Next week Tuesday ni o. Ṣé Tuesday àbí Wednesday? Tuesday. No wahala bá kú mi. Anyways, reason tí mo fi pè yín lálẹ́ yìí ni wíyẹn. Mo ṣe mọ̀ pé mo send voice message sí yín, mo dẹ̀ sọ fún yín, mo dẹ̀ try láti ṣàlàyé àwọn kankan ní ipa program tẹ́ ń ṣe lọ́wọ́ yìí. Okay. Part 1 ní last week. Okay. Àti continuation ní week yìí. Okay. You understand? Yeah. For the affordance of Kibali, you understand, so express Arami Dada, I'm going to speak in English. I don't know if that is okay for you. Ṣẹ̀gbọ́n tí mo sọ. Wọ́n gbọ́. Kí lè express Arami Dada máa sọ̀rọ̀ lórí máa fi English fi sọ̀rọ̀. No so problem. That I can express myself. No wahala. Anyways, the book of number 1, I heard the audio between Rev Femi Oguntona and that affair that's into be topic ugbo audio yẹn, and the argument was based on the book of Acts chapter 9 verse 7 and the book of Acts chapter 22 verse 9. Yeah. That the people that were traveling with him, they heard the voice and they did not hear the voice. That is the bone of contention, isn't it? Yeah. All right. First and foremost, there is one thing you Muslims should understand about the Bible. Every other language that we read, that we use to read the Bible, or that the Bible is written inside the Greek and Hebrew translation. The original language that the Bible was written in is the Hebrew and the Greek. So when
there is an issue of a word having a translation issue, you have to go back to the original language of what that word actually says and what it means. That is how you get your facts right. I listened to the excerpts of arguments you had with when Rev Femi called him last week. I heard this morning. I was listening to the excerpt of that. I think it was 17-minute video you posted. Yeah, that's 17-minute posted. Yeah. So he was explaining something to you, but you were not listening to him. Okay. But I'm going to come from, as in I'm going to come from a different angle and tie back into what he was trying to say to you. The word that is giving us problem, as in the word the word that you guys are arguing or that is giving you problem, he heard, he did not hear, is the word in the Greek. It's called akwe. Now, the word in Greek, what is the meaning of that word in Greek? How can the word be used? Does that word akwe, does it have just one meaning or it has multiple meanings? You understand? Reverend Femi was explaining to you. Now you guys were all stocked up in King James Version or New World Translation. Aside the King James Version and maybe other 2 versions or 3 that's translated that word as they did not hear. If you go to every other translation, the New World Translation, the International Version, most translation now, the word they use there, the translational word they use there is understand. They did not understand. Mr. Austin, very good for that. Out of all the Bibles, version that we have today, yes, which is the most reliable one among them? There is nothing like which is the most reliable one among them. You know what I mean by that question now. I understand. No, your question. You know what I meant. You know what I meant. Because which is the most popular one? And now, so it's not reliable. When you say reliability and popularity, they are 2 different words. Now, if I use the word reliable, I'm not talking about popularity. Yes. Now, 98 or 97 Christian relied on King James, and you know it. Because it is popular. No, it's not because of that. Most churches uses King James. That's what I'm telling you from the point of view that the reason why most churches is it just in Nigeria or where? All over the world. Listen, Mr. ADEGUNWA. Reliability in the use of that word reliability is actually different from popularity. Reliability. I'm using reliability. Yes, and I'm telling you that if you use the word, if you say reliability, that means you are saying that it is reliable in terms of its genuinity and its authenticity. Yes, now that's what the Christian believes in. Wait. Whenever I quote anything out of that King James, they say no, they needed King James. Yes. They'll connect all the versions I have in my possession. It depends. They'll tell me King James. Why did King James has the old version? We was trying to tell you the old version, which is the normal King James version, and the new King James. Yes. The reason why you have the new King James version is because there was a revision of the old translation of the King James version. The revision of that translation is what you have as New King James version. Mr. Austin, allow me to land my point. Do you have the New King James version?
I use an app. They only So simplify the English. That's just it. They only did what? Simplify the English. Instead of That thou, they use the. Not They use just modern that. English. Not just that. There are some That's just it. Wait, Mr. Adegunwa, wait. Okay. Always allow somebody to land his point before you interrupt. And well, you have to time yourself now. I understand. You see, King James version. I don't want to go into the work that was put into translating King James version. Okay. You understand? Yeah. Because truly, King James version was not just translated from the Greek directly. King James version was translated from the Latin Vulgate. I know. You understand? Yes. Now, most of these new translations you have today, like the New International Version, Revised Standard Version, and all these versions, most of them are directly translated from the Greek. And that is why you see that some of all these new... That's why they are more reliable than King James, ba? That is why some people prefer it. The word rely, that is why I'm not using the word reliability. King James version is reliable. Every other version, aside that of the Mormon and the Jehovah's Witness, most versions are reliable. You mean Good News is reliable? Revised Standard is reliable? Yes. NIV is reliable? NIV is reliable. Just make sure you remember, Mr. Austin, remember all what I'm asking you now. So you will not deny them by next week Tuesday. Why will I deny them? Like I told you. Let me tell you something. All other versions are reliable except the Book of Mormon and that of New World Translation of the Your Agnes Bible. And there are some other ones that are not reliable. Which one? I can't say all of them offhand. Like Good News? I cannot say all of them offhand. No, I want us to come to one conclusion now. Because I will know a situation whereby by next week we get from Peter to Paul. Next week our debate is on the historicity of Islam and Christianity. And now when you come with the Bible? I'm going to come. So I would like to know which version, because I'm going to bring some versions of the Bible. Mr. Ustaz, which you are going to deny. Mr. Jamiu, the translation of the Bible. See, I don't even rely on. I read the translation, but to read translation or about translation, there is the app I use. There is what you call the Bible interlinear. The interlinear gives you the Greek, the transliteration of the Greek language, and the English translation, so that you can compare word for word. That is what is called interlinear. The comparison of word for word. And that is how we were able to, it was because I went to that interlinear. That was how I was able to discover that the word that is given issue in translation is the word akwe in the Greek. And that word. But wait a minute before I go further. Yeah. Even the word akwe, they hear, they don't hear. I don't think that's an issue. No, Going back to tonight's topic now, is that an issue? No, I'm going to come to that. I'm going to come to your. It's not an issue because according to your summary in terms of Paul lied to defend himself. Exactly, you are saying that Paul lied. Yes, now. Paul ló parọ́. Yes, fine. Now. Mo ti gbọ́ yín, but I need láti yanjú translation yẹn kẹ́ lè mọ̀ wípé the word akwe yẹn it can be translated Mr. Austin, as you don't get what I'm saying. You know what I'm saying? Your point. No, I'm coming. And in one gbóhùn in Acts chapter 9 verse 7, reported speech by Luke. Near 22 verse 9 yẹn, Paul was given an account. I think I get my point.
Yes. If they said you don't have the voice just to defend himself, who are your weaknesses? You cannot produce them. Okay. That's why he denied them. Okay. You can that of 26 verse 18. He didn't even mention them at all. Okay. You can see the differences. He was trying to defend himself before the king and the judge. So when he said lọ sí prison àkọ́ lọ pa, ó defend ara ẹni kò takora wọn. Tẹ́bá fún ṣẹ́bà pé mo sọ fún yín ní mo send message mo ní tẹ́bá fún mi ní ample time. I'm going to explain these things to you. If you listen, you get it. But okay. First and foremost, the word akwe is used in both in chapter 9 verse 7 and verse 22 verse 9. If you go to read it in the Greek, you will see the same word there. Do you understand? If you go to read it, that word hearing, if you go to read it, the root word of that word, they hear, they did not hear. It is akwe. That's what I'm trying to explain to you. You mean that word? Mr. Housing, wait, you mean akwe means they had the voice, and akwe means they did not have the voice? Akwe means what? Listen. Akwe can mean you as in to hear a sound. And akwe can mean to not understand. You understand? Now, if you read one of the reporting, which is I think Luke's reported speech, he said they did not hear or they heard. But wait, Mr. Housing. Yes. Are we talking about sound or voice here? Sound is different from voice, so don't you know? No, I understand. Sound, I get it. voice. When I say they are two different things. Mr. Adegunwa, I want to ask you a question. I want you to give me an honest answer. If your wife was in the kitchen and you were sitting in the sitting room, scenario that Reverend Oguntona gave. That was why I said you did not listen to him. I didn't mean you listened to him. I heard him very well. So now I want you to answer my question. Okay. Honestly. Okay. If your wife was in the kitchen, okay, and you were in the sitting room, and your wife said something, okay, that you heard but did not comprehend. You heard what she said, but you did not comprehend, you did not understand. If I should heard what he said, I will tell her, repeat yourself. Like you heard what she said, but you did not understand what she said. Are those two words, are they compatible? Can you hear somebody and do not understand the person? Compatible as what? Can the word hearing and not understanding, are they compatible in the sentence? They don't. How? Can't you? Thank you. Understand? No now. Mani mi ò gbọ́ ẹ o. Mi ò gbọ́ nìyẹn. Okay. Mi ò gbọ́ Yorùbá ò ní twisting. Ẹni sùúrù. Ṣé ti gbọ́. Yálàgbáyà kí ló sọ? Mi ò gbọ́ ẹ o. No. That is another way of saying it. Do you know you can say ẹni sùúrù? Ṣé mo pé you can still say it like this? Mo gbọ́ nǹkan tó sọ ọ̀bọ̀ kò yé mi o. Ọ̀tọ̀ nìyẹn. Ṣé mo pé ẹ lè sọ bẹ́ẹ̀? Those are the two things now. Mo gbọ́ ẹ bọ̀ kò yé mi. Mi ò kò yé mi ò gbọ́ ẹ. In such a way that mo gbọ́ nǹkan tó sọ ọ̀bọ̀ kò yé mi. Can you say that in a sentence? Of course. That is what I'm trying to say. Mo gbọ́ ohun tó sọ kò yé mi. Two things. But irú ẹ̀wà ló kọ́ ṣẹlẹ̀ irú ẹ̀kọ́ ló ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn. N tó ṣẹlẹ̀ gangan nìyẹn. Irú ẹ̀kọ́ o. Ẹni sùúrù. First one sọ wípé wọ́n gbọ́. Àbí? Akwe is the root word tó wà nínú wọ́n gbọ́ yẹn. But akwe fúnra ẹ̀ according to translation, hearing what is heard, hearing the act or sense of hearing, wọ́n gbọ́, understanding kan wọ́n gbọ́ ni. Ẹni sùúrù. Akwe means wọ́n gbọ́ kò ṣe understanding. Ẹni sọ pé akwe can mean understanding. Where do you get your own translation from? Can you go direct me to where you get your? Because my own translation says akwe means hearing what is heard, hearing the act or sense of hearing, not understand. It does not mean two things. Wait. I'm going to send you. It never meant two things. You said what?
It never meant two things. It meant one. Akwe does not mean two things. Yeah. I'm going to send you a Greek, as in, mo ń lo kinní lọ́wọ́, mo ń lo network lọ́wọ́, kinní kò lè load. Mo ní Greek dictionary in big one agba. Ó kọ ẹgbẹ́ ibi tó wà So yìí náà. ní Greek dictionary tẹ̀lé yẹn, ẹ fẹ́ sọ fún mi pé there is nothing like understanding Akwe bẹ́ẹ̀. There's nothing like understanding. Just hearing alone. Okay. Just hearing alone. Now, that's why King James uses. And I told you, Paul was trying to defend himself. Listen to what he said. He said, Akwe definition, number one, to be endowed with the faculty of hearing, not deaf. To hear, to attend, to consider what is or what has been said. Two, to understand, perceive the sense of what is said. Did you? And they do not understand, or they understand. To understand. But the Bible said they do not understand. Listen now. Any suru. Now that word they do not understand. Akwe is there. Then there is another word that is, I think, which means they understand. Akwe is a different word, which is understands. And now, why should Ajoju say they don't understand? Any suru. Calm down. Oh yeah. They did not understand, and understand has not been included. In Greek language, there is a word for not. Do you understand? In Greek language, there is a word for not. Akwe means understand. So and the other word, the word is hard. Akwe. I don't want us to be stuck in this. I am only trying to show you that. So thank God you have gone to do, thank God you've gone. You have to use understand, not you don't use not. They understand. According to your own definition now. Mr. My own definition, I've never used understand here. Mr. JAMIU, please, I want you to just listen attentively to what I'm saying so that you get. I am telling you that Akwe can be translated as understand and to hear. Hearing and understand can be translated as in Akwe can be translated in such manner. Now, to complete the sentence, not understand, you have to add another verb there, not. There is a word for not in the Greek language. Now, when you add that word for not in the Greek language and Akwe, you now get the full word, not understand. Do you understand? You mean, Mr. Austin, you mean in your own Greek Bible, it was written, Akwe not understand? Listen. No, I'm asking. I don't know what you are not getting there, but I'm trying to explain to you that I've told you that these things have nothing to do with what we are discussing here. I've cleared one thing to you, that Paul was trying to defend himself. That's why he lied. Paul, the Apostle Paul never lied. Number one, you have misled your audience today. You have given them false narration and false narrative about Paul. Why did this split Sadducees and the Pharisees? Is Paul a Pharisee or not? He called himself Pharisee. Is it only in that? Is it at that trial that Paul called himself a Pharisee? If it's not that trial, why the argument between themselves? If they knew that he was a Pharisee, why must they argue? If they knew he was a Pharisee, why the argument? That's the question. Why must they argue? When they knew that this guy is a Pharisee, why must they argue? When they don't know he was a Pharisee. So what are you talking about? Why the argument? Why the okay, now, since that your Jew or Akwe, Paul was a Roman, Paul was a Roman, he was a Jew, and he was that. Where was he born? Mr. Listen. I'm going to give you. Where was he born? I'm going to give you Paul's biography according to what he said. Now,
Rome is different from Sicilia or Sicilia. For sure, 999 now. Now, Tarsus is a city in Sicily. Uh-huh. The Romans conquered that place. Uh-huh. And they had a rule over that Sicily, Tarsus. Now, Paul's parents are citizens of Rome in the sense that maybe they have bought their citizenship. Where was he born? Paul was born in Tarsus of Sicily, not in Rome. He said, I was born in Rome. He never said he was born in Rome. Okay, open your Bible now. So where? Acts 22 verse 28. Let me carry my hard copy Bible. Acts chapter 22 verse 28. Verse 28. And the chief captain answered with a great song. No, from 27. He said, then the chief captain came and said unto him, tell me, art thou a Roman? He said, yes. Continue. Okay. Art thou a Roman? He said, yes. And the chief captain answered with a great song. And the chief captain answered with a great song, obtained I this freedom. And Paul said, but I was free born. I was free born. Okay. Uh-huh. So where did he say I was born in Rome? See Mr. Osino. Bank you buy. Okay. No. No, Sherry got man mislead and all yes. What are you saying now? Okay, let me read good news Bible. In English. Let me read good news Bible, please. Good Bible. Bible are the same now. Let me read good news. It says, verse 28. The commander said, I became one by paying a huge large amount of money, but I am one by birth. Yes. So, yeah. Can you be? I want to ask you a question. Don't ask me that question. Was he born there or not? He was born. He was a Roman by birth because the place said, he was born. I am one by birth. Yes. Now that is what I'm explaining by to birth. you. That listen, he was a Roman. Why not saying I shouldn't use Yoruba? You use good news now. No, you got that good news again. I'm not even what the translation you have read has no issue with me. You understand? But I'm just trying to say what the reason why Timothy I ask you a question. When you are talking about the other Bibles, I said, do you have issue with good news Bible? Said, I no. just told you, so what are you telling me now? I don't have a problem with the translation now, you read. Good news said, so? I was born there. He never said dear. Okay, let me read there again. There was no word dear. He said, I was born. By what? By what? As in, he said, I am a citizen by birth. By birth? What does that mean? Thank you. Now you need to understand. Understand what? This thing now, you need to now understand what history is saying here. Now, what is history saying here? In that ancient time, when Rome goes and conquer territories, you understand? When Rome conquers territories, and those territories are under them. In fact, Sicilia, the city of Sicilia was not just a territory that Rome conquered. In fact, it was very special to Rome. It had a very special status. If you go and read the history of Roman conquest. What story are we talking about here now? I'm telling you about. I want to give you the reason why Paul telling you that he is born a Roman citizen by birth. How it conforms with the fact that he was born in Tarsus. The reason why it conforms is because Tarsus was under Sicilia, and Sicilia was a province of Rome. It was an extension province of Rome. Like, it's just like when Nigeria was, when Nigeria, like Nigeria is in the Commonwealth of Nations. You understand the Commonwealth of Nations, so, the England Commonwealth of Nations. By then, do you know that? Okay. When we are under colonialism, yes. to me, if somebody should ask me,
that JAMIU, where were you born? I was born in UK by birth. No, you can't say Because you we are no. under UK. Listen. When I was born in Nigeria. You can By say, birth. listen. You can say I am a UK People are laughing at citizen. you. Who are those? No, it's Go and join your conversation. Mr. Adegunwa. They know you know what I'm talking about. You're only defending listen, lies. I do not care about a bunch of Muslims Not who even do not Muslim, understand, who doesn't even understand English. Talk Now, of no history. To say they are laughing at me, I don't You are even trying give to defend an what F is not about that. defendable. What is not defendable? I'm a Nigerian. Mr. Yes. Austin, I'm a Nigerian. Okay. As I was born in Lagos, but Okay. my town is in Ososa. Everyone asks me, where were you born? Okay. I was born in Lagos. Okay. I was born in Ososa. Where were you born? No specific place. First and foremost, Mr. Ustaz, you're conflicting two issues. And what are the issues you are conflicting? I'm going to explain to you. You cannot use the citizenship of as in the process of citizenship in common day in this era that we are now. Look at what the commander says. Let somebody land his point first. Let a person land his point first, and Okay. I will give you references. That is why In your Bible? Not Bible. I'm telling you historical references. That's why I asked you. I said, when you say you do research, what research do you do? Do you go into? Do you even bother to say, okay, this thing? What is history saying about this thing? Yes. Who are there that time to write the history? Don't you believe in history? I will not rely on what the Bible said. I will not go to history that was written thousands of years after the Bible was compiled. Mister, I want us to establish something now because Oma said Lola. Oma said ni ojo debate wa. Are you telling me emphatically that you do not rely on history? I rely on history that has to do with the record on ground. What record? You cannot tell me record says this, Quran or the Bible. This is not entirely. No, are you saying that? Mr. Ustaz, I want to understand you. Are you saying that the only history you rely on is the history? Commemorate with the history of the Bible or the Quran. Anytime I say I don't believe in it. You ought to know me by now. Any history that is not part of what I read in the Quran or the Bible, I don't believe in it. Because the genesis of the history is the Quran and the Bible. That's the Genesis. Mr. JAMIU, Bible and Quran came before history. Is that not? Are you serious? I'm not serious. Like Bible and Quran came before history, sir. Are you being serious? Yes, now. How does Bible and Quran came before history? Before they wrote the New Testament, is there no Plato? Is there no Aristotle? You want to tell me these guys did not write history? They did not write. You want to tell me an history that was before Bible? You will not tell about Bible before it was written. You mean there's some history that was before the Bible written about Bible? Even during the time of history that was during the time of the Bible. I don't understand. Like, you are telling me. No, Mr. Ustaz, you need to be very cogent here so that I will understand what you're saying. Okay, let me repeat myself. Are you telling me? I want to ask you a question, okay. So I will patiently listen to you. Okay. Are you telling me right now that aside the Quran and the Bible, that you cannot rely on other histories or historical narrations that gives maybe details or that gives stories of what you have in the Quran or what you have in the Bible? Are you trying to tell me that? I said any history, I repeat, yes. Any history that has to do with what the Quran says. Okay. I believe in them. The Bible. Now. Because the origin
must come from the Bible or the Quran. Any Okay. history that negated what the Bible or the Quran said, I don't believe in them. That okay, How any history that negates That it, you don't negates believe in them. exactly, I don't believe in it. How can Quran tells me this, and historian will now tell me another thing entirely about the same thing? What if the historian wanted me to was believe in that? What if the historian was on ground Were at they that prophets? time, right? Are you like? It's are not you kidding? it's not possible. Prophets. No historian were Uh, there during the time of Jesus or Muhammad. No historian. during the what? During their time, no historian. There was no historian during the time of Muhammad. Yeah. Oh my God. Or Jesus. No historians during the time of Muhammad Or Jesus. Oh my God. Okay. It's funny actually. I have to just laugh because people. I have to just laugh because people will listen to this and they'll be like, "Are you serious?" There are no historians during the time of Jesus and during the time of Muhammad. An historian that lived during the Jesus time. Just mention one. Even after their departure, just one. Mention one. Have you heard of the name Josephus? Josephus. When Jesus was alive, he wrote during the era of Jesus Christ. What's the name of his own book? See? Now I'm asking now. Have you heard of the name Tacitus? I'm asking you, was it during the time of Jesus? What's the name of his telling own you book? during the era of Jesus Christ, these guys wrote history. What is the name of that book written? Go and Google it, sir. It doesn't have a name. It's a history. Now, can you imagine that? It doesn't have a name. So I should go and Google what is not even in the record. Can you imagine that? Mr. Austin, will I waste my time by next week by having dialogue with you? I waste my time, because we cannot get it at all. We can't get it. We can't get it. That's just it. Assalamu alaikum. Ustad. What sounds like? Anyway, mo understand got ten tell láti bá Mr. Austin yìí ṣe, but ẹ̀wọ̀ ẹ má jẹ́ káwọn people yìí máa gba time. Ẹ má jẹ́ kó máa gba time. Wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. Àtògúntọ̀nà àtòun. Wọ́n kàn waste time àwọn èèyàn ni. Àwọn èèyàn abẹ́ gbọ́ nǹkan gidi. Ẹ gbogbo rubbish tó ń sọ. Sorry for using that language. Ó kàn twist ọ̀rọ̀. Akwe. Ìníkan ṣe kíníkan. Ìníkan kò bẹ̀rẹ̀ sí ń twist ọ̀rọ̀. Ṣáwọn èèyàn ṣé wọ́n gbọ́ àbí wọn ò gbọ́? I don't know. Ṣé wọ́n èèyàn gbọ́ àbí wọn pé ìkan sọ pé wọ́n gbọ́ ìkan sọ pé wọn ò gbọ́? O wá sọ pé àkúè onáàkú o tún lo the word understanding. Ẹ tún nọ̀kẹ̀ mọ́lẹ̀ pé okay, let's agree. Igbe the word àkúè understanding ló mean. Okay, ìkan sọ pé wọ́n understand. Ìkan sọ pé wọ́n understand. Reconcile méjèèjì papọ̀ fún wa. Orí ìkọ̀kan sọ. Ọlọ́run máa fi àjà àwọn people yìí o, because gbogbo nǹkan tó ń ṣe fáwọn èèyàn yìí nítorí wọ́n fẹ́ jẹun ní church pẹ̀lú church. Ọlọ́run máa fi àjẹ wọn torí gbogbo nǹkan tó ń ṣe yìí torí nǹkan tó fẹ́ jẹ ló ṣe ń wọ Tacitus kìíní kan tos ó kàn ń wá sórí tó ti kú àbí tó ti kú history tí ó exist. Josephus kàwọ̀wé nípa Jésù. Ustaz ń ṣàlàyé fún ẹ pé nǹkan tó ní Josephus kọ yẹn Tacitus kọ yẹn, if it is in consonant with what the Bible or the Quran says, ọ̀hún máa gbá wọlé. If it does not correlate with what the Bible and the Quran says, that history should be thrown into the trash can. That's where it belongs. Ẹ̀dẹ̀ wọ́n mọ́kànlá àwọn èèyàn fi ń ṣeré. Ẹ̀dẹ̀ ń fi brain àwọn èèyàn ṣeré. Gullible people ẹ̀dẹ̀ fi brain àwọn gullible people ẹ̀dẹ̀ fi ń ṣeré. Ọlọ́run máa fi ìyà jẹ gbẹ̀yìn pásítọ̀ yìí. Ẹ ní sóríire. Ẹ̀ṣẹ̀ ń ṣòṣì. No, tó tó ṣe yóò dáná. Nítorí pàwọn èèyàn wà gullible. Ẹ̀dẹ̀ mú brain wọn ṣeré. Now, Ó clear pa now.
or you use the word understand. One so he comes upon understand, he comes upon olakwe, omi no understand. Okay, once he comes upon understand, he comes upon understand. O tún yí gbogbo o sọ that is all torí pé nǹkan tó fẹ́ jẹ. Àlébà ìfọ́nrẹ̀ ìjọ. Ẹ má bínú. Hello. Mr. JAMIU ADEGUNWA. Yeah, ẹ káalẹ́ o, ta ló sọ̀rọ̀ o? Ẹ máa ń káalẹ́ o. Ṣé US ní àbí Canada? Ṣé gbọ́ bí kọ́là yín ṣe gbọ́ bó ṣe ń sọ̀rọ̀? Ṣé gbọ́ bó ṣe ń sọ̀rọ̀ tó ń ṣépè fún àwọn pásítọ̀? Mo ṣáà ṣe ojúmọ̀ ṣe ń kọ́ṣọ̀ wọn nísìn. So that ó yẹ kẹ́ ní kan stop. You should stop saying that kind of word. Àwọn tí náà ní bàbá ti stop wọn náà. Emotion ni. Tẹ́rí Mr. JAMIU, nǹkan tí Mr. Austin yẹn sọ fún yín, òtítọ́ ọ̀rọ̀ ni. Kí lorúkọ yín náà? Kí lorúkọ yín náà? Mo ti sọ wípé ọlá lorúkọ mi, ọlá lorúkọ mi. I'm telling you wípé nǹkan tí Mr. Austin yẹn sọ fún yín, you say you are a researcher. Now, ẹ sọ̀rọ̀ nípa pé was Paul a freeborn of Rome? He said he was a Roman citizen by birth. Now, Mr. Austin then ṣàlàyé fún yín wípé according to that time, Cilicia was a territory under Roman Empire. Gbogbo àwọn tó bá bí ní city yẹn, everyone that were born in that city, they become automatic Roman citizens. They don't have to be born in Rome. You want any territory, tí Rome bá ti sọ pé it is their territory. Àwọn tó bá bí ń bẹ̀, they become Roman citizens automatically. That's what makes Paul to be a Roman citizen by Mr. Ola, ṣẹlẹ̀ mẹ́ example mi wà ní Bible tó jọ ti Paul yẹn. Well, I mean, that ìbéèrè ni. I need to read another example. Irọ́ lẹ̀ ń pa náà. Irú US. Irọ́ nìyẹn náà, irọ́ nìyẹn. Ṣé ìjẹ́ sọ ni pé mo ń bọ̀ Mr. Ola. Ẹ jẹ́ fún example. Ẹ dúró náà mo ń bọ̀. Ẹ jẹ́ fún example. Okay, mẹ́ example wa. Ṣé the US? There is a country, Bermuda. Bermuda náà pé country yẹn. It's another place outside the United States. Bermuda yẹn. So America to take territory as their territory. Everybody talking about being there, they become their citizens. Then I think there's another one. I've forgotten which other one like that. One of these, if you don't count on slaves law, 37 law, on slaves. I've forgotten the name of that country, but it's one of those islands. It is also it's as an American territory. Anybody talking about being there or their American territory, American citizens automatically. Mr. Ola. Màsámẹ́ ìjọ ká lọ ṣe é sìn. Kọ̀mándà tó sọ pé òun sanwó gba birthright ìlú yẹn ni ó yẹ ká wádìí ibo ní territory tiẹ̀. Irú kọ̀mándà yẹn ni gbọ́dọ̀ wá because it might be the same problem tí Paul ní. Ṣé mo pé you have a lot of Nigerians today? Irú èyí nìsín, you're like you now. Ẹ lè lọ gba citizenship UK. By naturalization. You will spend money to buy a hair. That commander bought that citizenship by naturalization. Even that commander, hello, this commander is going to tell you, must have fallen under. Àwọn soldiers káàkiri now because Rome was also all over the place conquering territories now. His own country also must have fallen under the Roman territory. No, not necessarily. No, of course. That's then. Rome territory here now. The concept about fall under. Like one of the territories Europe conquered. Don't want that special. Ó ṣe máa sọ citizenship ní Rome. Because I'm a country now. Agbọ́dọ̀ wá country now. Tá a bá wá aṣàbòsí nìyẹn. That one is a different argument. It's not different. You know what? Paul, tó bá wo lóyìn sí Paul ló ń bẹ̀ yẹn, Mr. Ola. Paul ó bè lọ́wọ́ ẹ̀ pé. Mo pé nǹkan tẹ́lẹ̀ fi ba commander yẹn nìyẹn tó o gbọ́dọ̀ fi àjẹ Roman citizen. Na because Paul pera ẹ̀ bẹ́ẹ̀ ni. He must not torture. Paul pera ẹ̀ bẹ́ẹ̀ fún wọn ni. Ẹ wá argument yẹn náà. You can't tell them now. Paul is highly educated. If he's not, also on the right fún wọn, also on pa right láti fi so that they will not punish him unnecessarily. Na because wọ́n mọ̀ tó o bá sọ pé wọ́n fi àjẹun ni. Because you don't know what he is. For example, ní sísọ́jà bá mú yín tó bá mú yín tí ẹ bá ní nǹkan tó ń tẹ́ ẹ bá fi defend ara yín ẹ wá lọ parọ́ fún wọn
someone will eventually repel on them, but you know your punishment will be doubled now. If you could claim and appeal to Caesar, what do you call appeal to Caesar as a Roman citizen? So then, not just be crony because he arrested in Jerusalem. Don't move see if you don't be the last trial. Now, ìbéèrè ni pé mọ̀mọ́ Mr. Ọlá ṣé náà sọ ni pé gbogbo àwọn Jewish people tí wọ́n lè claim Rome as a citizen. No, àwọn tó bá bí Cilicia yẹn ibi tó ń pè sí Cilicia yẹn because the Roman territory. And mo sọ pé Rome fáwọn tó wà ń bẹ̀ àwọn tó bá bí ń bẹ̀ ó fún wọn ní special privilege. Ẹ jọ mọ̀ ń bọ̀ níbo lẹ ti rí rẹ́kọ̀dù pé Roman ló ń control Sicilia àbí tó bí sí yẹn. Even àwọn náà ń control Jerusalem at that time. Then they wọ́n náà gbogbo àwọn Jew under Rome náà wà nìyẹn then. Roman citizen ní gbogbo wọn. Ó lójú títì tó bá fún ní special status. Irọ́ ni. Èyí tẹ́yìn mú wá yẹn irọ́ ni. Ẹ ti parí ọ̀rọ̀ pé gbogbo Jew gbogbo Israeli ni Roman citizen. Even today, most of America is giving some cities that special privilege. If you are born in Bermuda, you are born in that place, they will give you American citizenship. Èmi ò bá yín jiyàn. Tẹ́mi sọ ni pé gbogbo Israelite ń sìn Rome ni wọ́n dẹ́yìn. Israelite, no, it was only that city of Cilicia because how of the can you substantiate that? Oh no, that's why because you might not find out. When I don't find it, you have me now. Èmi sọ Paul ń parọ́. Ẹlẹ́gàn fi hàn mí pé ìlú yẹn o under Roman territory ló wà o. Rome bá ti fún ní special status yẹn, they allow them to become citizenship of. They give them citizenship of no, Rome. Capital, no. Ẹja àgọ́ amagogun ẹ̀ náà ayé ti láti gbogbo yẹn lọ. Ẹni tó sọ pé ẹgbọ́gbẹ̀ yà ẹ lọ research ẹ̀ náà ẹni yẹn tó sọ pé pa history ẹ sọ pé ìgbàgbọ́ pa history even bẹ́ẹ̀ ṣe wà lẹ́yìn nísìn you know in few years after when you are not here some people will tell the history of what you are doing ẹ sọ pé you don't believe in history how can you say that? No, that's the one. No, Mr. Ọlá. Irọ́ ẹ máa gbọ́ o. Ẹ̀ṣẹ̀ gidi tí mo lọ gan ẹlẹ́ṣẹ̀ dé yìí. If I'm no more, some people tell about my history, abi. Can anybody tell my history before I was born? Yes. Ẹ máa gbọ́. Ṣé nìkan sọ fún kí n kọ́ tó bí mi ni? Ta ló mọ̀ mí? Pásítì ní ìsìn máa ń gbé wá náà. Ṣé wọ́n á gbé fún ìṣòwò wa ni? Àwọn yẹn jẹ́ kí n sọ fún bí ìsìn ṣe máa ń tẹ̀lé. Ṣẹ́rí nǹkan bóun kẹ́tẹ́ ìṣe ní ìsìn is being recorded. Àwọn kan wà tó ní mọ́ yìí. But if you are not ó ti ṣẹlẹ̀ náà ó ti di tán. Ẹ máa gbọ́ okay. Ìtàn kan ní future now. Okay, of course. Ṣé tàn ní future ni? In 1960 ẹ máa gbọ́ in 1960 ṣé ẹ mọ̀ pé ẹ tí mẹ́gbàá ti Nàìjíríà gba independence are you there? I'm not there. How did you know Nigeria gain independence in 1960? History. Now, how can you not tell me an history? The history. That war before the Bible of the Quran. The history down. You don't get me. I was asking Mr. Austin, pé ṣé mo lè gba ìtàn tí wọ́n kọ kán tó bí mi gbọ́? Nípa mi. Nípa mi. No, nípa mi. Nípa mi. Ẹ̀gbọ́n mi, nípa mi. Nípa tèmi fún ara mi. Yes, of course. Kán tó bí mi. No, for you, of course, you know your own history now. But I'm telling you, if you are not here, you don't get what I'm saying. Wọ́n máa kọ ìtàn tí n bá lọ tán ni. Your biography. No. Yes, you can write your own biography, but autobiography. But some people can write your biography for you when if you are not there. They can write your biography. Wọ́n lọ bá àwọn tẹ́ ẹ mọ̀. Àwọn tó mọ̀ yín. Ṣé ó lè accurate? Of course now, yeah. Kò possible now, kò possible. Kò lè accurate. Because you cannot be here. Wọ́n lè mọ tí mo ṣe nínú àkọ́kọ́ sí mi náà. Kò lè accurate náà, ṣe máa accurate. Tí mo ṣe nínú yàrá mi, láì sọ fún anybody, ọ̀nà máa rí kọ́lẹ̀, it's not possible now. Ní kò lè accurate sẹ́, ṣé ohun tí ẹ̀ ń ṣe nínú yàrá yín, ìṣúná kan lè gbé jáde. Just say within yourself. Some people may have some of those information. If I didn't say it out, Tungo. For example, if I didn't say it out, Tungo. A lot of people war Nigeria. A lot of historians, they wrote about that war. Show accurate. Show accurate. No, accurate.
Of course. Everybody compensation tó bá rí ni now. Mo ka ìwé Ọbásanjọ́. Ìtọ́ nìyẹn. Mo ka ìwé Ọbásanjọ́. Ọbásanjọ́ is my commander. I read his book. So his book also nípa the war and especially the aspect of the war. Because he was involved. He was involved. He was not everywhere. He will get reports for some people. He will still interview some other. Maybe you'll get him on. Hello. Assalamu alaikum. What's Amtula? Ẹ dákun àwọn people yìí ti ń gbà yéjú náà. Bàtà mi ò kọ́ ẹ́ láti máa close guns in. Bó ló ṣe wá jọra wọn? Bó ló ṣe jọra wọn? Ìkan ni wọ́n ń gbóhùn, wọn ò rí mọ́lẹ̀. Ìkan ni wọ́n rí mọ́lẹ̀, wọn ò gbóhùn. Kí nìyẹn fi jọra wọn? Ọlá ọ̀sẹ̀ ti sọ̀rọ̀ síbi ara ọ̀tọ̀ ni kó tóun tiẹ̀ tó sọ. Kí wọ́n rò pé draft ni. Okay now, èèyàn ní ìwọ tó jẹ́ sójà yìí o, ìwọ fowó ra citizen ni. Ó dàbí pé kọ́mọ Nàìjíríà kó lọ ra citizen ní Amẹ́ríkà. Kó fẹ́ dì pẹ̀lú ọmọ Amẹ́ríkà yìí wọ́n máa sọ fún pé citizen bíbá yìí ni mí. Ṣé tí ìgbà tó tún wà ní ọ̀dọ̀ ọba tó tún fèdè jù lẹ́nu tó ní jù lòun. Ṣé wò rí yẹn? Wọ́n rí i. Citizen méjì ni. Ìyẹn ni wọ́n fẹ́ àwọn pípù ìjẹun fọpọlọ èèyàn ṣeré náà. Ìyẹn là ń bá wọn fa o. Kí ni wọ́n gbọ́hùn wọn ò rí mọ́lẹ̀ àti wọ́n rí mọ́lẹ̀ wọn ò gbọ́hùn bó ló ṣe jọra wọn. Kí wọ́n máa kí wọ́n tó àwọn sọ̀rọ̀ history. Wọ́n sọ̀rọ̀ history. Okay now history o jẹ́ ń pè ní history ni pé ìtàn ohun tó ti kọjá lọ tí wọ́n kọ kalẹ̀ ohun tó ti ṣẹlẹ̀ kọjá ìtàn kíni tó ti ṣẹlẹ̀ kọjá ni. Àbí o. Láyé gbogbo ohun tó ṣẹlẹ̀ kọjá láyé Jésù náà ni wọ́n kọ ló ń jẹ́ tàn wọn ní Báíbù bẹ́ẹ̀ náà ni láyé Mósè ńgbà tí ẹni Mósè kú ní ọmọ ọgọ́fà ọdún. Kẹ́ni tó kú ẹni tó wà láyé mọ́ ń kọ̀wé rẹ̀ pé èmi Mósè o ọmọ ọgọ́fà ọdún ni mí o. Ẹ máa fọpọlọ wa ṣeré àwa gbọ́n jù wọn lọ o. Ẹ á máa dá lọ history. Èkéne wà lọ́dà Róòmù ló ń kọ̀ǹtó rẹ̀. Ṣé ńgbà tí Róòmù ń kọ̀ǹtó rẹ̀ tó ti wá bọ́ abẹ́ Jerúsálẹ́mù báyìí ní ìsìn ó ti wà lábẹ́ Jerúsálẹ́mù. Àbí gbogbo ìgbà tí gbogbo ìgbà táwọn Amẹ́ríkà àwọn British ń kọ̀ǹtó wa nísìn nígbà yẹn ṣé British ni wá. Èrò gbọ́ o sáwọn àlejò tó ń sírò. Alẹ́ ìlànà Wàlékún sálàmù wa rahmatullah. Ẹgbẹ́ sá sí lálẹ́ wa. Ilé alhamdulilayi. Ó dàbí pé a máa ń tẹ̀lé lẹ́gò àwọn pípù yìí. Ohun tí wọ́n rí defend. So wọn ò fẹ́ kẹ́ máa wá emphasize ibẹ̀ yẹn wọ́n gbóhùn kò ṣe defend. So what way ni wọ́n lè fi ṣe is to waste your time on irrelevance. Ṣé bí Google oníkẹ́lọ́ ṣe research? Okay, mi ti wá wò actually ohun tí Google sọ ni pé Paul was born in Tarsus to Roman parents. Pé àwọn parents ẹ̀ Roman ni wọ́n. So what? Ìyẹn tó bá yé ẹ̀jẹ̀. Ohun tó wà lórí Google ni tẹ̀bá type ẹ̀ síbẹ̀ where was Paul the Apostle born? Ìyẹn bá yé ẹ̀jẹ̀ nìyẹn o. Only he was born in Tarsus to Roman parents. Well, okay, ibo ni Tarsus wà, ibo ni Cilicia wà. Only it was in South Turkey. Àwọn gbọ́dọ̀ gba ẹ̀ gbọ́ ìwọ ni o. No, ohun tó wà lórí ṣe bí olórí ká ṣe research gbogbo nǹkan tá a ní kì í ṣe. Ó wà lórí Google. Ọ̀rọ̀ burúkú wà ní tẹ́ ẹ bá rí sí máa search ẹ̀ sí máa ṣe screenshot ẹ̀ máa send ẹ̀ sí. Ẹ nà ó fẹ́ Google sí àpòsù Paul. Ẹjẹ fáwọn ìlú lẹ́yìn kan pè wọ́n níjàre ẹ báyà á máa tẹ̀lé lẹ́gùn àwọn. Máa search ẹ̀ sí máa ṣe screenshot ẹ̀ máa send ẹ̀.
Assalamu alaikum warahmatullah. Wa alaikum salam. Naam, Ustaz. Naam. Naam, inti mo fẹ́ sáré sọ lórí ọ̀rọ̀ àwọn tó ń sọ̀rọ̀ history sir. Ṣé ń gbọ́ mi sir? Naam. Naam, Sherry, in history, there are historical record. We have 3 types of history: written record, archaeology, and oral tradition. These 3 types of history are based on hypothesis. And now, and every hypothesis is either fact or fallacy. And now, of course, hypothesis now, somebody ni wọ́n fẹ́ máa dúró lórí history. Okay, wo ẹni tó mú issue civil war wá. History ọ̀rọ̀ civil war tí Dr. Sam Aluko sọ. Kọ́lá yẹn já ṣá. Kọ́lá yẹn já wow. Because téèyàn bá ní because nínú Philippians chapter 3 verse 5 Paul sọ pé Júù ni òun tó ń wá láti ìdílé ìwọ la fẹ́ gbé báyìí ló máa pọ̀ sáwọn àlékún láti Austria. Salaam alaikum. Wàá sáńtúlà yẹn sà. Mo ti sẹ́ndì yín ní map Italy ohun tí máàlù yẹn ń sọ. Sicilia is a state ó dẹ̀ jìnnà sí Rome tó ń sọ níbẹ̀rẹ̀ pé Sicilia is the same thing inside the Rome irọ́ ló ń pa mo ti send picture sínú WhatsApp yín Mr. Ola irọ́ ló ń pa. Salaam alaikum warahmatullahi wabarakatuh. Okay sir. Hello. Salaam alaikum Ustaz. Wàá sáńtúlà ìlú wo rè? Hello láti ìlú wo rè? Hello. Wọ́n fẹ́ máa tán láti máa lẹ́tọ̀ọ́ máa bẹ̀rù. Salaam alaikum ẹ̀ka lẹ́tọ̀. Wàá sàlám. Salaam alaikum. Wàá sàlám mò ń gbọ́ yín. Ṣé mo ní ṣe rá àwọn pípò yìí wọ́n fẹ́ kí ẹ máa bìlíìfù nǹkan tó yẹ pé àwọn ọgàn fúnra wọn gan wọn. Àwọn báwo láti wo sí wo. Hello. Gbẹ́kàn rí bété. Hello. Salaam alaikum warahmatullahi wabarakatuh. Wa alaikum salam. Yeah, Ustaz. Ismail ni Latin America. Okay, abo ni. Adúgbò family nǹkan. Alhamdulillah. Ẹ kú iṣẹ́ jazakumullahu khairan. Wa rafa'nahu. Àmín. Àwọn kọ̀ọ̀kan wà tó jẹ́ pé bá ṣe wà yìí, I believe we are all learned. And then kéèyàn tó bẹ́ẹ̀ lè sọ nǹkan kan nípa history or nípa a certain particular things. Èèyàn ní láti study it very well. Torí ẹ̀ làwọn èèyàn ṣe máa sọ pé we pass to get the present while we use the present to get the future. Nírú ọ̀rọ̀ tẹ́ ń sọ fún àwọn èèyàn ṣe rí ẹ má jà defend nǹkan tí ó wà defendable. Torí wípé Mr. Ọlá àti máa yẹn question tẹ́ ń béèrè lọ́wọ́ ẹ̀ tí kò yé wọn. Bọ́n nítorí pé nǹkan tó ti dìsọ́kàn wà bá yín ló jẹ́ kó máa sọ̀rọ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni ṣe jẹ́ orúkọ mi ń sìn nígbà tí wọn ti bí mi my past sẹ́ni pé mi sọ story past mi. Kò yé mi o. Nǹkan báyìí irú ọmọ tá a ti bí ń sìn ká wá sọ past yẹn. Story tí ò ṣe story nǹkan tí wọ́n ń sọ fún Mr. Ọlá tí Mr. Ọlá ò listen nìyẹn. Any story tí wọ́n bá máa sọ á di the past. Past ni story ogun ní future now. And secondary data ni past nǹkan. So data yẹn nítorí pé primary data lè máa fi ṣe secondary data which is àwọn understand gbogbo kíní yẹn nǹkan tó wà lọ́kàn wọn tí wọ́n dìbò fún ìwà ní àgbà yín sọ̀rọ̀. So ẹ má jẹ́ ká máa fi bẹ́ẹ̀ nìkan tí ò ṣe defend then second wọ́n ń wá láti wò yí pé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ jàǹdà wọ́n fẹ́ bá yín ṣe dìbò wọ́n fẹ́ ṣe dìbò ló debate. Báwo ni mo ṣe máa ń sọ wípé. Wọ́n ti ẹ̀ sọ out of context ni mo ti yanjú gbogbo ọ̀rọ̀ yẹn. Jésù wọ́n bí ìdìbò ẹran kí wọ́n wá jáde kí wọ́n bí Jésù Amẹ́ríkà wọ́n pè ní Jésù àbí kí wọ́n ní wọ́n bí ànámọ́mọ́ sí Mẹ́kà lẹ́nu ní wọ́n bí ànámọ́mọ́ sí Nàìjíríà wípé history kan ló sọ sílẹ̀ wọ́n fẹ́ kó make sense now so kí wọ́n wo nǹkan tó bẹ́ẹ̀ ṣe everything tẹ́ bá máa sọ nípa ọ̀rọ̀ ẹ gbọ́dọ̀ rí traces ọ̀rọ̀ yẹn ẹ jẹ́ ká kírun báyìí náà ṣe ń kírun. Tó bá máa sọ̀rọ̀ pa
Bible Jésù ìgbà tó ń rìn ẹ lè sọ pé Jésù ń fò lókè gbogbo ìgbà tí ó wà nílé ayé nígbà tẹ́ sọ pé ó wà nínú Bible ni kò wà written down so a gbọ́dọ̀ máa ti nǹkan bọ́ nù kan má jà máa tẹsẹ̀ bọ́ ẹsẹ̀ gbogbo nǹkan tá à ń ṣe yìí we are here to learn kò ń ṣe pé a wò pé ẹnìkan fẹ́ wá defend àbẹ́ ẹnìkan fẹ́ wá ṣe kinní kan ẹni tí yóò bá ti wà defendable ẹ jẹ́ kí wọ́n fà Mr. Smith ẹ try láti understand nǹkan tí Ustaz sọ nǹkan tó wà ń bẹ̀ ni wípé tẹ́ bá fẹ́ ṣe any debate pẹ̀lú anybody ẹ lè máa lọ mú kẹ lọ máa mú nǹkan tí ò sí nínú nǹkan kẹ wá máa mú jáde it is not done ẹ̀yin tẹ́ Mr. Smith tẹ́ bá bímọ mẹ́ta tẹ́nìkan mú rẹ́kọ́dì wá fún pé ọmọ mẹ́fà lẹ́bí ṣé ẹ ní sọ pé wàá gbà ẹ wọlé. Then secondly any history will be accurate. There's nothing nobody wants to write about me. Accurate. Tí mi ò kọ fúnra ara mi. Tí mi ò kọ fúnra mi. Á dẹ̀ accurate. Lọ́nà nìkan ló mọ̀ ń pa ẹ̀. Àwọn gómìnà àti ìbẹ̀rẹ̀ sọ fún èèyàn dẹ́gbà ní yẹ́lẹ̀ tí kúrò láyé tí ó láyé mọ́ everybody ò dẹ̀ nígbà bọ́. Lọ́nà tí kọ́kọ́ rí mi wípé ẹ jẹ́ ká mú nearest meaning because I could remember tá a bá ń ṣe any exam nígbà tá a bá ń ṣe wọ́n máa sọ wípé from 0.1 to 0.8 the same answer ni wọ́n torí pé ó similar. So nǹkan tó yẹ ká máa ro ẹ jẹ́ ká follow things tá a bá máa ṣe debate pẹ̀lú àfẹ́ story tí ẹnìkan jẹ alábẹ́bí kan ẹnìkan ní ẹ̀nà àfẹ́ gbogbo story yẹn ẹ jẹ́ ká follow due process ẹ bá wà follow nìyẹn. Àwọn òwò ká máa wá defend anything ọlọ́kọ́ wà pẹ̀lú Ustaz. Debate wọn yẹn tiẹ̀ máa ṣe ó máa ṣòro gbà wọlé wà láyé. Wọ́n á sound like. Tàbí dì ló sọ̀rọ̀. Okay. Ẹjọ́ ẹ bá rántí pé the last time tí Mr. Ọlá sọ̀rọ̀ ẹ á gìlú ọ̀rọ̀ Israel ṣe Israel. Okay. Ẹ bá rántí tí wọ́n defend Israel gbà Israel ṣe pé tí wọ́n bá rí Christian lónìí wọ́n máa tutọ́ sí wọ́n lára káàkiri. Ìyẹn tó fi sẹ́gbẹ́ kan. Ó mo wà disappointed pé ẹ̀ ní argument pẹ̀lú wọn ní alẹ́ yìí. Wọ́n ní ṣe pọ̀lọ̀ wọn là ń pọ́ńdà lórí ìsìn. Ẹ ní ìdí ẹ̀. Ẹ bá dọ̀rọ̀ sọ̀rọ̀ bí 2 minutes. Mi ètò ọ̀pọ̀ àwọn ọ̀nà ń pè wọlé. Mi ń gbé kọ́ọ̀lù wọn mọ́ because out of my number sọ́mọdé. Mo realize fún debate wọn dẹ̀ gbà. Mo realize pé láti prove argument wọn sílẹ̀ tí wọ́n lè lọ. Kò sí nǹkan tí wọ́n lè accept láti prove argument wọn. Kí èèyàn máa fẹnu rẹ̀ sọ pé history máa ń wà 100% accurate. Ní history èèyàn máa sọ orúkọ bẹ́ẹ̀ jáde lẹ́nu. In this modern age. History máa wà 100% accurate. Èèyàn tó bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ó yẹ kẹ́ ti mọ̀ pé òmùgọ̀ tó ń sọ ó fẹ́ defend the point. Ó tó dẹ̀ fẹ́ defend ò ṣe. Ó bá dẹ̀ fẹ́ defend the point tí ò ṣe defend wá ẹjọ́ ló máa rò. A kò máa argue blindly, a máa sọ̀rọ̀, a máa sound stupid. Mo sorry láti lu ọ̀rọ̀ yẹn. Ẹni yẹn máa sound stupid. Bọ́ kò ní fẹ́ gbà ó dẹ̀ máa mọ̀ fún rẹ̀. Ẹ bá notice pé máa tó kọ́kọ́ pọ̀ nílé ẹ̀kan ọ̀rọ̀ ẹ̀rọ tí pásítọ̀ Fẹ́mi Oguntona pa tẹ́lẹ̀ ẹ̀rí pé wọn ò ní sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn. Lórí ọ̀rọ̀ òun ká òun ká ní King James version. Mr. Ọlá náà tí wọ́n fi tán máa ń ṣe bíi pé àwọn wà sí ẹ̀ ìgbà táwọn náà bẹ̀rẹ̀ ọ̀rọ̀ sí iṣẹ́ rí pé wọ́n sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn rárá. Ní sọ̀rọ̀ lọ́bẹ̀ ọmọ ògùrọ̀ ní Oguntona lọ́pàá gbogbo wọn mọ̀ wá tó ń ṣe especially Mr. Ọlá èmi ò fi pẹ̀ ní láti máa ní conversation pẹ̀lú wọn mọ́ bó ti rí pé wọ́n ṣèyàn tó wà honest rárá mo dẹ̀ ṣe ń sọ fún wọn lónìí kọ́ lọ kọ́ sílẹ̀ 10 years time ẹ máa rí sí Christianity máa wà Nàìjíríà rẹ̀ ṣètò gbogbo ẹ̀ láàrin náà láì tó ìjọ rẹ̀ àjọ máa rí tó máa end up àjọ máa rí àwọn tó rí kọ́ sọ àwọn èèyàn wọn tó ti ń já kúrò lábẹ́ wọn àmọ̀kọ́ tí wọ́n sọ lórí ọ̀rọ̀ wọn sí ẹ rọra fún wọn sílẹ̀ tó bá ti pè wọlé tó bá ti sọ ọ̀rọ̀ bí èmi ìdọ̀sù ẹ má máa go further pẹ̀lú wọn mọ́ wọn ní nǹkan tó fẹ́ wọ́n fà wọn lẹ́ni tó fẹ́ wọ́n fà wọn lórí program ẹ má bá wọn sọ̀rọ̀ fún wọn wá sí ẹ ó dẹ̀ ti bàjẹ́ ìbọn wọn sí ọ̀dà dẹ̀ ti wà bẹ́ẹ̀ àti láti máa àròjọ mọ́ fọ́dà kò sí nǹkan tó fẹ́ bá wọn sọ nǹkan tó máa sọ náà máa sọ nǹkan tẹ máa rí pé nísìnyí wọ́n gba àwọn stupid idea kan wọlé kéèyàn máa sọ pé history ó máa create all because ó fẹ́ prove point so anything náà lè sọ fún láti prove ara wọn right anything náà lè sọ any stupid thing ló máa jáde lẹ́nu wọn sọ ẹ gbàgbé wọn sàmà ẹ̀. tí wàhálà yà wàhálà sàn I'm online see. Hello. Assalamu alaikum amtula ustaz. Naam, èmi mò ń sọ̀rọ̀ lọ lẹ́ẹ̀kan. Mo ní Dr. Sam Aliko. He was a doctor of economics ní Nsukka. He was very very close to Ojukwu. Everybody lọ wo àkáǹtì ẹ̀ history tó sọ nípa civil war.
ó yàtọ̀ sí ní tó bá sọjọ́ kọ títí ẹ̀ náà tún yà ní tó kọ yẹn ó tún yàtọ̀ sí ní tí Ojukwu kọ nínú because I'm involved with ẹ wá lọ wo ní tí Gowon kọ ní tí Gowon sọ nípa civil war ó yàtọ̀ sí ní tí gbogbo tí Ojukwu náà sọ tí gbogbo wọn. Now, I want to put history there. So, all histories are based on hypotheses. They will never make us that go better. So, we jare la won yen kon wa won ní content. Wọ́n ní content is assalamu alaikum tula. Now, ẹ wo ní ọ̀sẹ̀ lọ́gà ṣe pẹ̀tẹ́ bá jẹ́ náà ẹ kú àìbínú. Tó bá yẹ lọ́la pẹ̀lú ògo Ọlọ́run English la máa ṣe topic wa. Is Jesus God? Ṣé Jésù ni Ọlọ́run? English ni o. Is Jesus God? Ṣé máa treat ẹ? Ó lè má tó 2 hours náà but àwò. Ó dẹ̀ lè tó. Tí wọ́n gba question wọlé. So, ibi tá a lọ ní ọ̀sẹ̀ yìí, níjọ́ Thursday pẹ̀lú ògo Ọlọ́run. Odewu Road. Ní end of Omilade. Má folúkọ Òṣòdì tá bá ti dé gáràjì Ayọ̀ ká mọ̀ tún lọ sí ká mọ́tò gáràjì tó lọ sí ọgbà Ayọ̀ láti Òṣòdì ká mọ́tò lọ sí gáràjì Ayọ̀ ká bọ́lẹ̀ ní Omilade bus stop ká béèrè Odewu Road ibi tó máa gbé wa bọ́lẹ̀ yẹn àgàn sọdá sí other side ní inshallah. Ọlọ́run ajíwáre subhanu rabbika rabbil izzati amma yasifun salamun karim ọgbẹ́ni tẹ bá ń ṣàṣe. Ádámọ̀ Ali lórí Ádámọ̀ Ali lórí. Lọ́gọ́rùn-ún ọdún sẹ́yìn kẹ́wù sọ̀rọ̀ kẹ́ oníye ọdún tá ń lò nílẹ̀ kẹ́.